lẹ́yìn wọ́n yẹ̀ fáfá ìwọ̀n èèyàn méjì àwọn méjì wà lọ́sítà ẹnìkan tán parí so dákun abẹ́rẹ́ o dákun ẹ káàárọ̀ tọ́ ìtàn Fúlàní wá ṣe níbí báyìí rẹ̀ wọ́n wá wọ́n já gbogbo bí ẹ̀wù búlẹ̀tì lára lẹ̀wù so búlẹ̀tì ni búlẹ̀tì lẹ̀wù so pásítọ̀ tí wọ́n parí níbí báyìí ẹ jọ̀wọ́ ìgbà tí wọ́n lọ ibi ọ̀nà ọ̀dọ́ aṣímọlówó yẹn náà gbà lọ so dákun bá wá solution ṣe. ìbọn tó gbéjà bẹ́ẹ̀ mo ti mọ̀ kọ́ máa kú tó kò lè ṣe. Avestos ẹ má ṣe ojú àwọn ọmọdé ṣe ojú ẹ̀ wọ́n lè ṣe. lẹ́yìn wọ́n yẹ̀ fáfá ìwọ̀n èèyàn méjì àwọn méjì wà lọ́sítà ẹnìkan tán parí so dákun abẹ́rẹ́ o dákun bá wà ṣe. Baga. Ibi gbígbọ́ ẹ̀ I witness it today on Fúlàní ẹ̀ jáde on rọ́bọ̀ àwọn ní ìdáko tó kọ́ ọ̀dáfọ ẹ̀kọ́ stop lójijì ọkọ̀ rọ́bọ̀ ọmọ ìyá tó wà nínú iwájú tó gbọ́ ọmọ kékeré ọgbọ́n ẹ̀ ṣubú èní ní kí náà ṣẹlẹ̀ ají. It was terrible. Thank God, we were not kidnapped. Thank God, this was still terrible. It was terrible. We have problem in this Yoruba land. We still have problem. But it's of nínú gbóyè lọ sá lọ. Àwọn àmì yẹn tó ń lé wọn àtàwọn boys yahoo tó ń lé wọn. So wọ́n sá wọn ní gbóyè kò sẹ́ni tó lè tẹ̀lé wọn wọlé ní gbóyè lọ sí wa. Kẹ́tọ́ dé mọ̀wé no beggar ibẹ̀ ni ó ti happen beggar yes beggar ibẹ̀ ló ti happen. I witnessed them for my first time nígbà tó ti ń pariwo láti jẹ this is my first time they are Fulanis. They are Fulanis. Torí wọn bójú wọn, they are Fulanis. Yorùbá lè ṣe nǹkan náà yẹn, they are Fulanis. Tí mo tún máa fi rẹ́fẹ́rẹ́nsì sí lẹ́gbẹ̀ẹ́, a ṣì wà ní 1st of July 2023. I'll bring the privilege of Dr. Chief Sunday Igboho tí gbogbo èèyàn mọ̀ sí Igboho ṣá. Kí wọ́n bá gbogbo wa sọ̀rọ̀ ní gbogbo bí tí streaming ti ń lọ káàkiri ní gbogbo platform. Olóyè ẹ̀yin lẹ́ ń bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ nísìn wọ́n ń gbọ́ yín káàkiri gbogbo àgbáyé
Mo kí Ọlọ́run ọba tó láyé tó lọ́run, ọba tí ó dá wa sí lọ́jọ́ ìní, ọba tó ní gbogbo lọ́dọ̀ tó lágbára lọ́dọ̀ tí ó sálágbára kan tó tó, Ọlọ́run ọba tó láyé tó lọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo lẹ́yìn náà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo bàbá mi ẹ̀yìn mọ́mọ́ mi látòrí bàbá bá jáde pé bàbá dáadáa lálùbárẹ́ta tó lọ́n jẹ́ mi yóò kún bàbá ayé lókè. Wọ́n fi ń kí gbogbo ẹ̀yin bàbá pátápátá ẹ wà lórí programu yìí, àtẹ̀yin mọ́mọ́ mi pátápátá, àtẹ̀yin mídíà pátápátá, àtẹ̀yin àǹtí mi, àtẹ̀yin brọ́dà mi. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri ayé pátápátá, àtọmọdé àtàgbà. Mo kí pé ẹ̀kú àdúró tì mí, Ọlọ́run bá tó láyé tó lọ́run yóò bá mi dúró tì tọmọtọmọ. Orí mi wú, inú mi dùn, ẹ̀tẹ̀ jẹ́ kí ọkàn mi balẹ̀ pé mo lọ́lọ́run, mo dẹ̀ ní gbogbo ọmọ Yorùbá. Nǹkan tí mo ṣe mi ò kábàámọ̀ pé mo sì nǹkan ṣe. Inú mi dùn gan-an, ayọ̀ mi kún lọ́pọ̀lọpọ̀ torí pé ohun tẹ́ ẹ ṣe ó wú mi lórí, ó jọ mí lójú gan pé ayé ṣe gbógun tọ́ta gbógun. Wọ́n ń wá gbogbo ọ̀nà kí àwọn sáà gbógun ti nǹkan tá à ń ṣe pọ̀. Ẹ̀ ń kí mi láyà pé kí n fọkàn mi balẹ̀. Ọlọ́run bẹ lẹ́yìn mi, ẹ̀ sì wà lẹ́yìn mi. Ọlọ́run bá tó wá láyé tọ́lọ́run kò ní padà lẹ́yìn tọmọtọmọ, kò ní padà lẹ́yìn mi. Ọlọ́run tí torí mo mọ̀ pé ó ń sọ ọmọ olóòkú bẹ́ẹ̀ ni àní símọ́ ya ẹ̀. Mo mọ̀ pé Yorùbá máa bọ́ gbogbo ẹrú láti Ọlọ́run. Nígbà tó wọ́n bá ṣe tí bàbá wa bàbá bá jẹ́ akíndóyè àtàwọn bàbá tí wọ́n wà lẹ́yìn wa tí wọ́n bá ń na fúláàgì Yorùbá nation lókè pé akópẹ́ lọ́wọ́ Ọlọ́run ló fún wa lórílẹ̀-èdè wa, wọn ò ní wẹ́ẹ̀nì kọ̀ọ̀kan wa tì láti Ọlọ́run. Pé mo fi kí Ọlọ́run, mo fi tọrọ àforíjì fún àwọn bírọ́dà mi bàbá táyà àti ọmọ mi ayéjì pé kí Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kó bá mi ṣàforíjì fún ọ. Ọlọ́run ìmọ̀ bẹ́ẹ̀ gbogbo nǹkan tó yẹ kó ṣe láyé lórílẹ̀-èdè Yorùbá tán orí ṣe kí Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kó bá ń fún àwọn ọmọ wọn àwọn ìyàwó wọn sí, wọ́n sì lè jù bẹ́ẹ̀ lọ. Mo tọrọ fún àwọn tí wọ́n kó lọ́nu ilé náà láwọn tó dúró ṣinṣin wọn ò yẹsẹ̀. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kò ní padà lẹ́yìn tí wọn náà tí àjẹgbé fún wọn láwọn tó dúró tó ìpè tọkàntọkàn ni wọ́n fi jìyà yẹn, wọ́n sì dúró tìṣẹ́ náà wọn padà wọn ò ní jìyà lájẹgbé. Pátápátá gbogbo ẹgbẹ́ lọ́gbà nítorí tí bá ní mo dá ẹgbẹ́ mi lè mo fẹ́ dárúkọ gbogbo ọmọ Yorùbá àtọkùnrin àtobìnrin tó náwó lé mi lórí láti lé dúkọ ó mà nà bro tẹ náwó tẹ náírà tẹ sí wàhálà tẹ jẹ kó rẹ tẹ jẹ kí n mọ̀ pé mo lọ́lọ́run mo sì léyìn sẹ́yìn ẹ bẹ lẹ́yìn mi àlọ́lọ́run rẹ padà lẹ́yìn gbogbo yìí. Ọlọ́run pé nígbà tẹ́ yìí dúró tì mí èmi náà dúró ṣinṣin kí ni dalẹ̀ gbogbo mi bá láyé mo dúró ẹsẹ̀ lórí mo wà pẹ̀lú yín táàbì jọ débi tá a lọ mi ní yẹsẹ̀ mi dẹ̀ dalẹ̀ yín láṣẹ Ọlọ́run ẹ̀sìn mo sọ Ọlọ́run náà padà lẹ́yìn. Thank you. All right. Yes. Thank you. Make some revelations because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house,
killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Don't joke with what I'm saying. I have a PhD from Oxford University. I'm a central banker. We don't talk nonsense. So don't joke with what I'm telling you. I have this from the highest possible authority, higher authorities of some of the commanders of the killers and Boko Haram. You said northern governors, past or present, Dr. Badaya? No, current. No, they said one of them is the commander of Boko Haram in Nigeria. One of them. And they are not looking for money. They have more than enough money. In fact, he told me they just came back from... Láti lọ dídá Baga. This I tiny witnessed it device. today. On fly Nigeria. On rọ́bọ̀ àwọn ní ìdáko tó kọ́ pàdápẹ́ kọ́ stop lójijì. Ọkọ̀ rọ́bọ̀ ọmọ ìyá tó wà níwájú tó gbọ́mọ kékeré ọgbọ́n ẹ̀ ṣubú. Ìní ní kí ẹ̀ ṣẹlẹ̀. Ají. It was terrible. Thank God we were not kidnapped. Thank God this was still terrible. It was terrible. We have problem in this Yoruba land. We still have problem. But it's of nínú gbóyè lọ sálọ. Àwọn àmì yẹn tó ń lé wọn àtàwọn boys yahoo tó ń lé wọn. So wọ́n sáwọn nígbó yẹn kò sẹ́ni tó lè tẹ̀lé wọn wọlé nígbó yẹn lọ sí wa kẹ́kẹ́ tó dé Norway no beggar ibẹ̀ ni ó ti happen beggar ibẹ̀ ló ti happen. I witnessed them for my first time nígbà tó ti ń pariwo láti jẹ this is my first time. They are Fulanis. They are Fulanis. Torí wọn bójú wọn, they are Fulanis. Yorùbá lè ṣe nǹkan bẹ́ẹ̀, they are Fulanis. Àná ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó boys yẹn tó jẹ́ pé àwọn náà níbọn lọ́wọ́. Àwọn náà sáwọ́ kú fún àwọn boys yẹn ni. Ọlọ́pàá wa accuse wọn pé níbo ló ti rí bọ́mọdé náà wọn náà ní láńsẹ̀nsì ẹ̀. So kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ṣé pẹ̀lú nǹkan tó àwọn Fúlàní yìí ṣe ṣé kọ́ pa àwọn tó nílẹ̀ Yorùbá ni àwọn boys náà ti kàn ránṣẹ́ wọn. lẹ́yìn ẹ̀ wọ́n yìnbọn fáyìn àwọn èèyàn méjì àwọn méjì wà lọ́sítà ẹnìkan tán parí dákun abẹ́rẹ́ dákun wà wọ́n kò ṣe. Congratulations fẹ́yìn ará Ogun State nígbà tí ọmọ Adéyẹmọ tó ń sọ fún wa pé a wà in danger ẹni kò gbẹnu ẹ̀ sàn wọ́n sì máa jí yín dáadáa aláì ẹ jẹ́ ya pé Dàpọ̀ Abíọ́dún ṣòro òun ni gọ́vnà yín ṣòro wọ́n sì máa jí gbogbo yín dáadáa. I don't care if as many of you got kidnapped. Ẹ máa jáde. Ẹni mi mo fẹ́ da ìlú rú. Ẹni mi mo fẹ́ gbógun wá sílẹ̀ Yorùbá. Àwọn tó ń gbógun ti dé báyìí. And I care less how many of you got killed or kidnapped. Any governor, your governor is your responsibility, not me. Ilé ìṣẹ̀ṣẹ̀lẹ̀ níjọ́ Friday. I can't show the images and don't ever ask me to show it. Tó bá wà lórí Koiki Media News Group wà ti rí níbẹ̀. So don't ask me to show you the gruesome murder. Wọ́n ti yìnbọn padànù. Pa pastor dànù. Ìbọn fún pastor fìbọn fọ́ lórí. Ibi tó ti ń pe Jésù. Kíní kan Fúlàní pẹ̀lú Jésù. Àwọn eléyìí ò dá Jésù mọ̀. Kíní kan pẹ̀lú Jésù. Ìwọ ló mọ Jésù. Má pe Jésù. Wọ́n sì máa pa púpọ̀ nù yín dáadáa. Tó bá wá pa yín dáadáa, ẹ wá lọ bá gọ́vnà yín. Ẹ béèrè lọ gọ́vnà pé kí lẹ ṣẹ̀ tẹ́ṣẹ̀ tí wọ́n dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀.
As much as I'm a little bit knackered and tired, but I just wanted to just highlight these. Because the way my lesson can let testing loju and one lay. Ẹ ṣáà ti ní new president. So kí lẹ wá ń pariwo fún? Kí ni problem yìí tẹ̀ ń pariwo káàkiri tẹ́ ẹ jẹ́ ká gbádùn? Ẹ jẹ́ ká gbádùn lórí social media ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́n pẹ́ kó tó pa yín dànù. Bàbá pa yín dáadáa. Ẹ bọ́ta. Èèyàn kan ló pa ní Paris. What you are in the anarchy stage. Èmi ò ní kẹ́ lọ dàlúrú problem tí ní ẹ bá máa dàlúrú problem tí ní ẹ ṣe problem tèmi. I am 6,000 kilometers away from Nigeria. Mọ́mí wa kan tó send ti Long Bridge yẹn lára àwọn tájọ́ ń ṣe Yorùbá nation. She was almost kidnapped today. Àmìlànà rather àti wà lẹ́ni ní ọjọ́ kẹta. Do I pity those at home? Ẹni ká shut up. Ẹlẹ́mi mo fẹ́ gbógun wọ Nàìjíríà. Ìborúkọ tèmi lẹ̀ ń dá káàkiri. Kóìkì. Mo kí ń jàre ẹgbẹ́ ìyá wa. Wọ́n máa kidnap yín dáadáa. Wá pa yín. Wọ́n ti pa pásítọ̀ kan nísìn. Ibi tó ti ń pe Jésù nínú church. Ẹ̀rọ gbọ́rọ̀ Jésù ni tó wà lẹ́ni. Kí ni kan Fúlàní pẹ̀lú ọ̀rọ̀ Jésù? Gbá yìnbọn fún wéwé yìnbọn fún. O lájàra pariwo Jésù. Yìnbọn fún fìbọn fọrí ẹ. Mo sọ fún àwọn ilé wicked. Nígbà tí màláfíà tí mò ń play lójoojúmọ́ pé màláfíà ní wọ́n gbógun bọ̀. Ẹ rò pé last year nìkan ló ń sọ ni. Àbẹ́ ti ń dùn ẹ gbọ́ màláfíà. Àbí bẹ́ẹ̀ kọ́. Àìṣe mẹ́rin bọ̀ lápò ni. Over report tí mò ń kà from the Koiki Media team. Jẹ́ lọ mú jáde. Wá ti bá mú yẹn jáde. Kákọ́ máa gbọ́ ilé ìlọjà rẹ̀. Ó kù díẹ̀ ni. Ọ̀rọ̀ pé Jésù pẹ̀lú Fúlàní tó ń gbé AK-47 dání. Ó lájàra. Kí ni kan Fúlàní pẹ̀lú Jésù? Ọ̀rọ̀ Jésù kọ́ ló wà ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ ànábì kọ́ ló wà ńlẹ̀ yìí. Anna ti wà in danger, iná sì in danger. Lágbára láti sọ fún ní kó jáde nínú gbọ́kó. Ìrọ̀ ilé kọ́. Ẹgbẹ́ àti ọ̀gá Jehova. Ọmọ Adéyẹmọ o. Ọjọ́ òní, ọjọ́ tó lápẹ̀rẹ̀ gidi gan-an ni fún gbogbo ọmọ Yorùbá dàda. Kò rí ni ọmọ Adéyẹmọ ọba ti pọ̀ ọ̀tá ìbáyọ̀. Wọ́n ní alákọ̀ọ́rí ọmọ ti lọ. Wò ó, èyí tí wọ́n rò yíyẹ̀ lólúwọ̀ ọba ńlọ kúkú sẹ́. Sunday ọba Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ́bẹ̀ lọ wà. Ọ̀gá máa dúpẹ́ lórí Olódùmarè ọba òkúri. Tó ọba ti tàbí ìwòrè pọ́jọ́ òní ó tó pé ń tọ́ kí lọ fẹ́ wá láàrin àwọn ọmọ adarí wọn gan. Tàbí tó ọba ti tàbí gé ọmọ láàrin ìgbẹ́ kí lọ máa ṣe dá òfin ìgbìrò. Ọjọ́ máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyànmọ́ ọba tó fi ọ́ dára tó kù. Ọmọ Adéyẹmọ ò ìwọ náà kọ́ Olódùmarè ọba ní kí ọ lárugẹ. Ẹ̀sìn wọn dúpẹ́ o. Sunday o. Jáwé ẹ̀sìn mo dúpẹ́. Máa gbọ́ ó ti gbogbo Ọmọ Adéyẹmọ ó dé wọn mọ́lẹ̀ pákápáká wọn ò lè mí mọ́ ó ti kó wọn láyà jẹ́ kó lè sóge ó ṣẹ̀rù bà wọ́n ọjà wọn láyà wọn ò lè mí fín mọ́ ó ti fi òkúdú lọ́pọ̀ ìpọ́ òru ní èyẹ dànù. Ọmọ Adéyẹmọ tó fọ́ wọn bá tiẹ̀ ọmọ ọkọ lógún ọmọ àlè ìwọ náà bí bàbá dojú dé àṣìkò bí ọba ṣe sí ẹja fọ kí ní bẹ nínú ọ̀gán Ọmọ Adéyẹmọ ti dún mọ̀wúrú bí ọ̀pá ni kò pani bí ọba ní pani kó yé dún mọ̀wúrú. Sunday Ọmọ Adéyẹmọ ó ti di bí àlọ́ yìí yé ẹjẹ ọmọbẹ́mọ ewé ìkókò tó bá lè bí ọmọ bẹ́ẹ̀ tó bá fẹ́ fọ̀yà kó máa fọ̀yà gbèrègbèrè sàǹgbà ọ̀rọ̀ máa fọ́ọ̀kù ẹni bá wọ pé Ọmọ Adéyẹmọ ti di bí àlọ́ yìí káàkiri Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá yé orí ìlà pé ọmọ Yorùbá àtàtà ọmọ ọkùnrin ọ̀hún ṣéwù bẹ́ẹ̀ lọmọ ọgbọ́n ṣe ìwọ lọ́pàá Gàmbàrí nípa ìsìn Sunday Ọmọ Adéyẹmọ ọ̀pá Gàmbàrí nípa ìsìn ọ̀pá Fúlàní ló ń pè àwọn èèyàn kan máa pè ní sí i ló ń pè kí ló dé pè mí fi disturb mi tí bá sẹ́wọ̀n láti bá wà lórí inú yàrá mi ṣe àwọn máa pè ní sí i ṣe mo ní kẹ́ pè ní. Sunday Ìgbòho ṣá ọ̀pẹ̀lẹ̀ àwọn bàbá rẹ lọ òròlù ọmọ ìpínlẹ̀ ọ̀lẹ́nílé mo sùn lẹ́ẹ̀kan ọmọ ajá tó yẹn jẹ́ sílẹ̀ àwọn bàbá rẹ mo dẹ́lu mo dáàrin òde wọ́n di méjì tìbá rẹ̀ ta àlọ́ méjì tìbá rẹ̀ ti àgẹ̀dà yín ó di méjì tìbá rẹ̀ pẹ̀lú ọkàn ìlànà bẹ́ẹ̀ ní gbogbo ilé
ló ní ilẹ̀ Yorùbá gbòmìnira dandan ni máa wá gbọ́ o àṣẹ ọlọ́dà yóò ìlànà lọ́dùnmọ́ lè ní ọmọ ìlú ọmọdé yẹn mẹ́wò dákun mọ́rù làwọn oníṣẹ́ ẹbí ẹ̀tọ́ kálukú mọ̀ fi dùn wọ́n orí kálukú ló gbé dépò tó dùn wọ́n á máa gbọ́ o gbogbo ọmọ Yorùbá tàtà ń tẹ́wá lóye ẹja fọwọ́pọ̀ agbè ẹni tó lọ́wọ́ fi ṣe agbè lárugẹ gidi ni ẹni méjì wọ̀ wọn ò dùn ẹjọ́ òrodò lọ sí ibà méjì kó o ẹni tó lọ́wọ́ fi ṣẹ́rán ọgàtọ̀ sí ẹni tó fara wọn Sunday ọmọ adéwọmọ tó fara tiwa akọni tiwa akọni jagunjagun ọkùnrin tararara pọ̀dọ̀kẹ́lẹ́ ọmọ adéyàmó wọn a máa gbọ́n fẹ́ sàgbà kan fún wọn ni ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ àwọn síra wọn wọn ní kàkọ́ máa sọ àrẹ kókò dànù ìmọ̀jọ́ ayóyè pọ̀ ní kú lọ́wọ́ ọmọ bá kékeré tó kékeré ìdáhọ́ inú ọmọ gbẹ̀yìn agbẹ̀dẹ òsì pàtàkì òní kúrò òdòkó tẹ̀ máa gbọ́ àwọn bàbá rẹ tó ti wà níbùgbé ìdájọ́ wọn àmọ́ fọwọ́ tí ọ gẹ́gẹ́ ni àwọn alágbára jagun tí wọ́n ní jagun ṣáájú ilẹ̀ Yorùbá wọn mọ fi ọtí ọ gẹ́gẹ́ ni Oòduà Ọlọ́fin Ọbàtálá Báṣọ̀run Àjàká Àjàngẹ̀tìẹ̀lẹ̀ ẹ̀fúnfọ̀fẹ́rí nánàfọ́kúnná òun lẹ̀ lẹ́rú ọmọdé kò ní ìjọba aborílá aborí tuntun alùpùpù àbá àkùkù ògèdèǹgbé ẹgbẹ́gbùngbùrù olè jẹ́sà ṣàgbó. máa gbọ́ lọ́sẹ̀ ọmọdé yẹn mọ́ ń bọ́ ṣàkó tí mọ́ọ̀gùn làyà wáyé náà ọmọdé yẹn mọ́ Ìgbòho sáńpolo tí pẹ̀tùpẹ̀tù tiẹ̀ ṣe ọ̀gbárùkọ alárùkọ lọ́nùgbọ́lọ́ rẹ̀ jó ògùn làyà ọ̀sẹ̀ pẹ̀yàrí kẹ́ni máa ń dè bàbá rẹ lọ òrùkàtàrí gbàgbà kẹ́ni máa ń dè bàbá rẹ lọ alárùkọ parúmọ Sunday ọmọdé yẹn mọ́ ní oṣù òrùkọ òde gbangba Sunday ọmọdé yẹn mọ́ wọ́n ti dìbò góòdù wọ́n ti wà lókè ẹni ẹ bá ní ọjà kọ́kọ́ máa gbọ́ o sórí má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́ òòrí ní gbogbo fùrùfùrù labalábá tí wọ́n ń dìbò lẹ́kùn Sunday ọmọdé yẹn mọ́ Ìgbòho sá òòrí bí wọ́n ti ń wọṣọ àkísà máa gbọ́ o jẹ́ gbogbo ọmọ Yorùbá àtàtà bá lóye akọ́dà ayé ọgbọ́n ọmọ Adéyẹmọ ní ẹja àfọwọ́tì àti yìí débi tó lágbẹ̀rẹ̀ ẹja àfọ tẹ́lẹ̀ èmi tún ẹ̀wọ̀ òdùnmí kò lè gbé wa débi kankan pa akọ́dà ayé ọgbọ́n ẹja àpapọ̀ ká bí ẹni tó ń wọ́n fi sẹ́ni lárugẹ ni ẹ máa gbọ́ oyin bọ́ ẹsẹ̀ wọ́n máa fara oyin ni igi igbó sórí ipò wọ́n dìgbẹ́ ẹ̀rí ni àwọn àgbàlagbà wọ́n ní bí orí bá dúró tán inú déyìn ọ̀tọ̀ọ̀tọ̀ gan ni Sunday ọmọ Adéyẹmọ yé máa bá òótọ́ òní ọjọ́ burúkú tó lápẹ̀rẹ̀ ní ṣùgbọ́n àwọn tí wọ́n ṣerú lúwẹ̀ wọn ò lè mú jẹ́ ẹ̀. má ṣe pé ṣùgbọ́n nu rẹ̀ òkun tó ọba tó pátápátá rẹ̀ bọ̀ ìmọ̀lẹ̀ thank you. àrò ọ̀rọ̀ mọ gbogbo tó ọba ti gbogbo àrò ọ̀rọ̀ mọ àwọn tó mú kọ́tò ò ná wáyé má ṣe pé o ṣùgbọ́n má jẹnu rẹ̀ ó gbófo gbogbo tó ọba pátápátá àrò ní ọmọ ọ̀rọ̀ mọ wọ́n máa fèyí ṣe lọ́lé wọ́n máa fèyí ṣe lọ́lé wa kì í ṣe é mọ̀ wọ́n lè bí ilé rẹ̀ wípé ìdákọ̀ọ́ ni ìwòsàn lápẹ̀rẹ̀ lágbájá ni tàmẹ̀dùn ni ìmọ̀lẹ̀ akéwìrì ọmọ wọn ló gbọmọ̀ sọ àjílété mo bólúwa mi dúpẹ́ mo bẹ̀rù àgbà. Who continues to be the devil marks across the world. Kàgbéga fàlẹ́rì ìgbàgbọ́ láti bẹ̀rù ìṣọ̀kan ìfẹ̀jẹ̀ tẹ̀síwájú ọ̀kan rere àtọ̀hún tó dára. ọmọ dìde wà bọ́ sí ipò ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Good evening to my beautiful mother and welcome to the program. When you find when you méjì wà lọ́sítà ẹnìkan parí
So dákun abẹ́bẹ̀ dákun wọ́n náwọn dákun àwọn bẹ̀bẹ̀. That was the church that was attacked by the same Bororo tí a ti ń pariwo láti bí ọdún méjì àtàbọ̀ nísìn pé we are all in danger. Like I said, I don't care because ẹ̀yin tí à ń sọ fún ẹni ẹ̀ gbọ́ ẹni ẹ̀ wà interested, so why should we care? I have no apology for whatever is happening fún ọ̀pọ̀lọpọ̀ yín nílé until tẹ́ bá take the decision láti béèrè lọ́wọ́ àwọn representative yín tí wọ́n ń ṣe party tí wọ́n ń ṣe bíi pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Then you will understand that responsibility ìlú ọwọ́ governor ló wà, ọwọ́ senator yín ló wà, ọwọ́ president yín ló wà. Àwọn bá ń travel, wọ́n ní convoy bí sójà tó máa tẹ̀lé wọn àti àwọn ọlọ́pàá àti so many of them like that. You are just an average citizen. Ẹran ìwọ tó máa mú so àwọn Fúlàní. They are not gone yet. Wọ́n pọ̀ sí ni. According to the report, Boko Haram have killed 5,000. I'm sure this report is not detailed, but let's just go with it. Within the last 30 months, let's just even go with that report. Even though gbogbo wa mọ̀ pé that number is more than that. But for argument's sake, ẹ jẹ́ ká kọ́ accept pé within the last 30 months, that's 1 year plus. They have recorded 430 different incidents. Eléyìí tó tún ṣẹlẹ̀ nísìn, ó lè má wà recorded. Wọ́n dẹ̀ lè má kà mọ́ numbers. Wọ́n ti pa olùṣọ́dànù, ti lọ, ti gbàgbé pò ń wá sáyé. Mo sọ fún yín pé Nàìjíríà tó bá pé 50 years old kò dúpẹ́ fún rí ẹ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Èyí tí World Bank sọ lèmi sọ fún ẹ yẹn. Olóyè Dr. Sunday Igboho jáde, ó ní wọ́n ń pa àwọn èèyàn wọn. Pé kí ló dé? And I'm not going to stay too late on this transmission tonight. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní and then so what? Pé kí ló dé tó ń dà lóru? Ẹ sunkún, mo sọ fún gbogbo yín. Ẹlẹ́mi mo fẹ́ wá da Nàìjíríà rú. Àwọn tó máa da Nàìjíríà rú ẹjọ́ ń sùn ẹjọ́ ń jìnà. Another report láti the same Ogun State, or send the video and see me as well, which I'm not going to share with anybody. Toriwa a little bit sensitive. Nigeria is in a deep mess. Chebetini new security architect. Ebe ndunu Ọlọ́run ti ṣe àti lọ́mọ Yorùbá tó jẹ́ Inspector General Police. Ẹ lọ pé now. Ṣé ẹ ní nọ́mbà ni? Ilẹ̀ wa ń yọ wá lẹ́nu tẹ́ ń record the video tẹ́ ń send ẹ̀ síta káàkiri tẹ́ ń fi máa disturb ayé wa tẹ́ fi ká gbádùn. Ẹ fi àwa sílẹ̀ ká máa campaign Yorùbá nation. Ẹ̀yin tẹ́ fi ṣe Nàìjíríà, ẹ mú Nàìjíríà yẹn dání.
ẹ mú dání dáadáa. Renew ṣègè lẹ máa jẹ. Ibẹ̀ ti ní chief of staff àbí chief of army staff àbí kí lẹ ń pè tó jẹ́ ọmọ Yorùbá. Ṣèbógun state lòun náà ti wá. Ẹ pé náà ẹ email ẹ̀ báwọn terrorists yọ yín lẹ́nu lógùn state ó jẹ́ kẹ́ gbádùn. Ẹni bá kàn òun ló mọ̀ òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Tó o bá ti kàn wọ́ it's okay. Akúkú ti sọ fún yín pé kẹ́yẹ́ ṣe iṣẹ́ òru mọ́ ẹ̀ dá wa lóhùn àmọ́ tẹ́ ń ṣe iṣẹ́ òru fún. Ṣẹ́yìn lẹ pa Jésù ni kí ni problem yín gan? A ní ẹ fi iṣẹ́ òru sílẹ̀ for now. Nigeria ò safe ẹ̀ dá wa lóhùn. Ṣebí last year the same Ogun state yìí náà. Ẹ máa ń gbàgbé ìbẹ́ ti gbàgbé kọ̀tólùṣọ́ ti bí bá rántí pé ní ṣọ́ọ̀ṣì kan náà ní Ogun state àwọn Fúlàní wọnú ṣọ́ọ̀ṣì wọ́n disvirgin ọmọ 15 years old. Àgbàlagbà tó jẹ́ pé Ọlọ́run ló mọjọ́ tó ti kọlu ọkùnrin wọ́n gbà sí fún nínú ṣọ́ọ̀ṣì ń bẹ̀ White Garment Church là ń sọ yìí wọ́n gbé olùṣọ́ lọ but òun á ní Jésù máa resolve tọ̀dọ̀ tòun kí lẹ̀ ń ṣe night vigil fún nígbà tẹ́ bá mọ̀ pé ẹ̀yin náà níbọn tẹ́ lè fi protect ara yín. Bẹ́ẹ̀ bá kúkú mọ̀ pé fẹ́ máa ṣe iṣẹ́ òru ẹ̀yin náà gba sójà síbẹ̀ náà kí lẹ̀ ń wà lára yín fún kí lẹ̀ ń disturb Jésù fún gan sef lẹ́ẹ̀ jẹ́ kí Jésù gan sinmi pẹ̀lú night vigil tẹ́ ń ṣe. Pásítọ̀ lọ pa kalẹ̀ nísìn a lè ṣú ẹ̀ má dẹ̀ sọ fún mi pé kí n ṣú ẹ̀ kí n má fún ẹ lépè. Wọ́n ti pa kalẹ̀ ti gbàgbé pọ̀ ń wá sáyé. Ọmọ ọjọ́ méje lọ kó lọ èyí tó bá jọ́ bèrè ń bẹ̀ wọ́n á bò jẹ ni àwọn tára ń kan tẹ́lẹ̀. Ìbí yẹn ṣe ń lọ ní another one tún ṣẹlẹ̀ ní Long Bridge Ọlọ́run ló ní kán náà ọmọ yahoo ẹ̀yin ọmọ yahoo wọn náà ní kinní lọ́wọ́. Ọlọ́pàá wa ń béèrè lọ́wọ́ ọmọ yahoo pé where you na get this katakata. Wọn náà pẹ́lọpọ̀ àwọn ọmọ yahoo ló lé àwọn Fúlàní ti Long Bridge bóyá wọ́n bá tún ṣe jàǹbá lénìí. Continue. Owó Yorùbá nation ni kí wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀mí. Yorùbá nation pé kò ṣiṣẹ́ òun ni kò máa sọ. Má di gọ́vnà ẹ̀ mú tó máa protect ayé ẹ̀ ká tó dé ibi tá à ń lọ torí ibi tá à ń lọ àìtí débẹ̀. So ní access. Kóìkì ẹ tó bá dẹ̀ sọ pé Kóìkì ẹ rán àwọn ọmọ kan wọnú gbó èpè lẹ́ máa gbà lẹ́nu mi èpè burúkú àti àgbàlagbà tọmọdé nú yín ẹ kúkú mọ̀ pẹ́nu tèmi ò dá èpè ní máa fún yín. Torí tẹ bá ń dé nísìn Kóìkì kí la máa ṣe ṣá máa rán àwọn èèyàn wọnú gbó lọ àwọn olè rán wọnú gbó lọ nígbà tẹ ní gọ́vnà. Èmi Dàpọ̀ Abíọ́dún mo rí pẹ̀lú Tinubu Jagarodi. Ẹ jẹ́ lọ pe àwọn ọba mo dárúkọ bá kankan ṣèbó lọ́ba táwọn Tinubu lọ́ba ẹ jẹ́ lọ sọ fáwọn kábíyèsí pé èèmọ̀ ti wọ̀lú bó bá já máa gbé tutù jáde ni kọ́ tètè yá gbogbo ètùtù tó ń tọ́jú pamọ́ sínú àwọn pálásì yẹn ẹni kọ́ gbé gbètúgbètú jáde kọ́ pe àwọn onílẹ̀ if not wá pa ṣé gèsì yín lára wá pa ṣé gèsì yín lára renew ṣègè òun lẹ wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. I don't pity any one of you but ẹ̀yin kàn pity ara yín now. I don't pity any goddamn one of you. So wọ́n pe Jésù kí lẹ̀ ń pe Jésù fún lóru tẹ́ ẹ̀ ṣe Jésù nínú yàrá yín tẹ́ ń pe Jésù tẹ́ ń disturb everybody káàkiri kí lẹ̀ ń disturb Jésù fún ẹ fi Jésù sílẹ̀ for now lóru ni mo sọ mo ní kẹ́ má pè lọ́sàn ẹ pè lọ́sàn ẹ pè láàárọ̀ kí lẹ̀ ń disturb ẹ̀ fún lálẹ́ ìwọ pásítọ̀ tó ò ní gbètúgbètú òun pe Jésù ò dẹ̀ gbé security síwájú ó wá jẹ́ kọ́kọ́ àwọn fine girls ṣọ́ọ̀ṣì lọ ní sàwọn èèyàn kọ́ máa já sí fún wọn ni upon everything já wọn sí wòwò bí ìyá tí ó sọ̀rọ̀ ní 2018 ẹ gbọ́ gbà tí ìyá yẹn sọ̀rọ̀ ó ní I pity my people ìyá yẹn wọ́n bá sùn títí wọ́n jẹ́ kó wẹ̀ for 6 days olúkálukú kàn ń gbà sí fún nínú rẹ̀ ìyá níyà so kí lẹ̀ ń pe Jésù fún ẹ fẹ́ ọ̀rọ̀ Jésù yìí sílẹ̀ kẹ́ má disturb gbogbo àwa tá wà lórí social media mo sọ lẹ́ẹ̀kan sí I don't pity you yes ẹ kọ sílẹ̀ sínú tàn pé Kóìkì sọ program kan pé wọn ò pity you I don't pity you because ẹ̀yin náà lẹ́ ń point finger sí mi
àti gbowó ẹlẹ́mì àti gbowó lẹ́fà bára ẹ̀ná wọn làfẹ́ Koiki ẹ̀fẹ́ bà Yorùbá nation jẹ́ o ẹ̀fẹ́ bà Yorùbá ẹ̀fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́ o ẹ̀fẹ́ gbógun wọlé ẹ̀fẹ́ gbógun ẹ̀yin wèrè born bastard ẹ jẹ́ mo yóò yà ni mo sọ fún yín kí Fúlàní tó kidnap èmi àti wọ́n lè kidnap Ìgbòho wàláì 1 million Fúlàní ò lè dá dúró lọ́nà èèò ọjẹ tẹ́tẹ́ yóò ní 1 million Fúlàní Ìgbòho nìkan ni mò ń sọ èmi kẹ̀rí ò ní kankan bọ̀kọ́ tó jí mi gbé níbí báyìí á jẹ́ pé MI5 ti compromise nìyẹn kí Fúlàní tó wọ UK tó máa jí mi gbé tí màá wá ní kọ́ bá mi wá owó tá a máa fi gba ransom ìlú ìtìdé problem ti dé nìyẹn but problem yẹn ò ti dé ìlú yìí so I am 6,000 kilometers away renew ṣege lẹ́sẹ̀ wọnú ẹ̀ ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe ń dì pẹ̀lú economy owó mi dà ó wà nítòsí mo jẹ́ kó lọ jìnnà ìdẹ́rẹ́ ti ṣú so mo gbọ́dọ̀ gbé voice yẹn wálẹ̀ díẹ̀ torí èmi kan mo rán yín iṣẹ́ ìmọ̀ tẹ́ ń pe Jésù fún lóru ẹ fi Jésù sílẹ̀ lóru wàhálà yín gan pọ̀ kí lẹ̀ ń pe Jésù lóru fún ẹ ní security kẹtẹ̀ gbá àwọn àmọ̀tẹ́kùn bíi méjì káwọn náà tẹ̀ máa dẹ́ngẹ̀ kọ́tẹ̀ gbé ṣakabùlà wọn kó tẹ̀ máa sí búlẹ̀tì níbẹ̀ káwọn yẹn dé káwọn náà máa pẹ́ àbíbọn làwọn rí látọ̀ nǹkan yẹn ẹ̀mí mímọ́ o ẹ̀mí mímọ́ o pẹ̀lú Fúlàní mo ní àwọn yẹn lọ burú jù àwọn ISIS akọ̀ ń sọ pé Boko Haram ló ń wá àkókò mọ̀ bí ISIS kan ni ISIS burú bàjẹ́ àwọn wicked ju Boko Haram lọ àwọn ọ̀tẹ̀ fẹ́ gbọ́rọ̀ ẹ̀sìn kankan culture wọ̀ fẹ́ gbọ́ everybody ṣáà di fundamentalist Muslim kalẹ̀ lọ́fẹ́ tó bá mọ tán pè ní ISIS àwọn máa ń destroy ní so tabat ni wọ́n attack yín nísìn a kàn classify wọn because àárí wọn so àwọn àdèmọ̀ pé ISIS ti wà nínú Nàìjíríà ISIS is different from Boko Haram born bastard ṣọ́ọ̀ṣì wọn pariwo káàkiri ń disturb wa káàkiri kílẹ̀ ń disturb wa fún àná ẹ fi Jésù sílẹ̀ sórí tó ń dààmú yín máa pọ̀ gan nínú 4 years tájọ wà nú ẹ̀yìn gbogbo àjọ wa nú 4 years yìí ni sórí owó yìí wàá máa wá òní rí kò ń ṣépè sórí ìwọ tó lọ pe Jésù yẹn kò síṣẹ́ ní Ogun State yẹn náà kí ló wá lọ ń pe Jésù fún lóru torí pé iṣẹ́ tó fẹ́ ṣe láàárọ̀ mo mọ̀ tẹ̀fi lọ ń ṣe night vigil kí lẹ̀ ń ṣe night vigil fún ìlú tó sì security àbí tẹ́ bẹ̀rù orí ara yín ń fara yín wé àwọn big church àwọn big church tó ti gbọ́n àwọn yẹn ní baba security wọ́n dẹ̀ camp everybody sínú camp ni ẹ̀yin wá dá wà nínú igbó kan ẹlòmíà ní òun sometimes tẹ́ máa ní àwọn nílé wọ́n bá wọlé náà títí the other video tó send sí mi tí mo ní mo lè share ẹ bá rí ibi tí yẹn lọ kọ́lé sí ó lòṣì kọ́lé sínú igbó náà ń kọ́lé ẹ̀ ń kọ́lé sínú igbó níbi tí Fúlàní káàkiri gbogbo onúlẹ̀ Yorùbá tó ń jíyàn gbé ẹ̀ ń kọ́lé mo kí Akérò African Confidential jàre káàbọ̀ sórí ètò ẹ̀ ń kọ́lé sínú igbó ìyẹn náà kọ́lé sínú igbó 5 million lọ́gbà lọ ẹ̀yin olórí burúkú tá a bá ní kẹ́ kó 5 million yẹn wá nísìn ẹ máa ní kí la fi fowó ṣe ìyẹn olóṣì ẹ jẹ́ mo yóò yà 5 million yẹn náà san wọ́n ṣe send the report yẹn sí mi ni inú Ogun State náà ló ti ṣẹlẹ̀ inú Ogun State ẹ jẹ́ ṣẹ́gẹ̀ aṣẹ̀wọ́nú renew ṣẹ́gẹ̀ làwọn náà báyìí 5 million lọ ní bàbá yẹn náà san it's just the beginning Màláfíà sọ ó ní wọ́n ń bọ̀ etí àwa ti di we cannot hear anything mo bẹ̀ yín ẹ fi Jésù sílẹ̀ lóru keep to that Jésù láàárọ̀ tó bá ti ń di 6 kó ti gbogbo church pa ó tún dijọ́ kejì so that a lè stop because sórí dẹ̀ pa Abíọ́dún Kogi State ni mo ṣì wà mo ì tí dé Ogun State by the time tí bá máa fi dé Ogun State ó mọ̀ pé state mi máa fáyà gidi sórí pé mo rántẹ̀ díẹ̀ àti kúrò ní Kwara orí Kogi la wà lọ́wọ́lọ́wọ́ báyìí. A sọ fún yín pé this country is not for us.
everybody wọ́n send the video káàkiri ẹ̀ ń fi tí disturb wa gbogbo ṣọ́ọ̀ṣì náà gan sẹ́ gbogbo ṣọ́ọ̀ṣì náà kò ó dàbí toilet gbogbo ṣọ́ọ̀ṣì náà gbogbo fídíò náà lẹ́ǹkan sí mo tẹ̀ mọ́ bí wọ́n tẹ̀ ṣó mi dáadáa bíi tíbọn yẹn bà mo tẹ̀ fi rí bíi tíbọn yẹn bà ẹ wò. Ok ṣáìdì bíbá ìbọn yẹn bà ẹ wò bàtà pásítọ̀ gan sef kí ni nọ́ọ̀sẹ̀sì kí lẹ̀ ń ṣe service fún lóru look at the whole building of the church gbogbo church yẹn bó ṣe rí so ẹ fi pé tẹ bá ti gate tọ́dẹ̀ máa gbọ́hùn yín láti ta ẹ̀yin lẹ máa ṣí gate fún wọn náà ẹ̀yin ìwọ ló máa fọwọ́ ara ẹ̀ ṣí gate fún Fúlàní nígbà tó bá dé ìwọ ló máa fọwọ́ ara ẹ̀ ṣí gate Promax ìyàlẹ́wà náà ẹ̀ tí ì rí nǹkan kan tí ì rí nǹkan kan ibi tí ìbọn ẹ̀ bà lélẹ̀ oró ó lọ nìyẹn nílùú tó ní security ẹ̀ ń ṣe night vigil a ti sọ fún yín ní last year ẹ fi night vigil sílẹ̀ for now àníkẹ́ má ṣe ẹ̀sìn yín àníkẹ́ má pe Jésù bọ̀ ní alẹ́ tó bá ti ń di 7 by 8 gbogbo services tẹ́ bá fi ṣe ẹ jẹ́ kó tán ẹ sọ díjọ́ kejì ẹ ní gbọ́ ẹ ń pe Jésù kó wá fix Nàìjíríà ẹ̀yin ń pe Jésù kó wá fix Nàìjíríà wá ń pa yín wọ́n ní 7 ọmọ ìjọ ló gbé lọ 7 ẹja gbọ́ audio a lè play ojú ẹ̀ jáde. lẹ́yìn ẹ̀ wọ́n yìnbọn fáyẹn àwọn èèyàn méjì àwọn méjì wà lọ́sítà. àwọn èèyàn survive méjì wà lọ́sítà pastor ti kú ọmọ ìjọ 7 so that's about 9 people eléyìí ìjọ Friday ló ṣẹ̀ṣẹ̀lẹ̀. ẹnìkan parí ọlọ́pàá ń bẹ̀bẹ̀ o. ẹ ń bẹ̀bẹ̀ fún ta ni nǹkan kan gẹ́gẹ́ idiot people all over the place. èmi ò ní sọ́ńtẹ́ máa ṣe fún yín o bọ̀ mo ṣàfikọ́ ẹ̀kẹ́ máa tẹ́ ẹ̀ bá mọ̀ ìlú kan wọ́n pè ìlú kan ní France ẹ̀ẹ́kọ̀ lọ́wọ́ tó ń ṣẹlẹ̀ níbẹ̀ dá sọ ní tí kan máa sọ yẹn interface èmi ò nílà èmi ò bọ̀ ìlú kan wà wọ́n pè ní Paris bí a tó bá Google tó bá ráyè rí àwọn nǹkan tó ń lọ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí èèyàn kan péré lọ́kọ̀ pa ọ́ èèyàn kan péré èèyàn kan lọ́pa. We live in denial. ẹ ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni ṣòro owó tó ń wò yìí ó ti di 1 to 1 báyìí tí bá ní 1 to 1 1,000 naira kò ń ṣe 1,000 naira to £1 so tó bá ní £10 that's 10,000 naira renew shege. We told you from day one pé àwa làwa nífẹ̀ẹ́ yín ẹ má dìbò ẹni kí n gbẹ́nu sọ̀hún pé èmi ṣe máa jókòó sí UK màá máa sọ fún yín pé ká má dìbò again pé kí ni mo mean by that pé kémi náà máa bọ̀ nílé mo ní èmi ò wálé ilé ò safe ẹ̀yin tẹ́ ń lọ́lé ẹ wà careful oríṣiríṣi ló ń lọ nínú Nàìjíríà of today. The crime will go up more than before. Crime rate is going to become 10 times more than before. Don't joke with your security. Ẹ̀yin tèmi tí ẹ wà labroad, tẹ́ máa fẹ́ sáré lọ́lé, èmi ò lè ní kẹ́ máa lọ́lé, but don't joke with your security anymore. And don't trust anybody. We are all now in danger. Forget about gbogbo tó ń lọ lásòrò gbogbo fẹsẹfẹsẹ, you know.
gbogbo pẹrẹpẹrẹ tẹ máa ń rí táwọn channels ń show yín pé government, there is no government anywhere. Bọ́lá Tinubu ò lè curtail àwọn terrorists yìí o. What they want to do is also to destroy his government. Not that we are in support of his government. There will be more attacks based on looking at what Malafia saw Lemi saw, because he warned us. Malafia Obadia ó sọ fún wa pé àwọn tá à ń bá dé bí a kì í rán yín létí. Ọba Ifọ̀n Olúfọ̀n Ìfifọ̀n, Ọba Almaroof Mágbàbẹ̀ Ọlá 2021 lọ́pàá ọba yẹn, àwọn same Fúlàní Bororo yìí. Odindi ọba ilẹ̀ Yorùbá wọ́n yanjú ẹ̀ dànù, ọba wàjà lẹ́sẹ̀kẹsẹ̀. This was on the 20th of April 2021. Olúfọ̀n of Ifọ̀n, Ọba Almaroof Mágbàbẹ̀ Ọlá is dead. The 2021, April 20th. A first-class monarch in Orulu Local Government Council area of Osun State. The Olúfọ̀n of Ifọ̀n in Orulu, Ọba Almaroof Adékúnlé Mágbàbẹ̀ Ọlá is dead. Daily Post gather from the palace source that Ọba Mágbàbẹ̀ Ọlá joined his ancestors on Monday, April 19th, Topa Gongon, but his death came to the public knowledge only on Tuesday the following day. There's a lot going on our territory. Our territory is no longer safe. I know some of you might say, I am just overriding it. I say, okay, yeah, say that. Mommy wa to send message to me, message that she sent me 6 minutes before midnight. I'm still in shock. Ẹ̀wọ̀n pàwọn tẹ̀ ń gbọ́ intan sọ lójoojúmọ́, Nàìjíríà ló wà, ibẹ̀ ló ń gbé. Àwọn ló send the Fulanis are still on Ibadan and Lagos Expressway. I witnessed them today in Yelano on the 2nd of July. Torí kálí máa fi déètì sí, torí tí bá nànà ní sẹlómìrè ní àná last year torí orí yín ti gbálẹ̀. Ẹ lè think. So àná tí mò ń sọ, àná tí July 2nd, 2023 ni mò ń sọ. No, I take that back. Mo mọ reason tí report yẹn Olúfọ̀n tí mo kà lẹ́ẹ̀kan yẹn tí Ondo State ni wọ́n pa lọ kidnap is not the one in Osun State. Because when I was reading the report, I knew that report was not right. So ilé gangan ni mo wá. Gunmen killed. Èyí tí mo kọ́kọ́ kà yẹn mo take yẹn back. Ìyẹn is not the king Tọ́pà. Ọba Tọ́pà gangan ni mo ṣe fẹ́ kà jáde. Gunmen killed Olúfọ̀n of Ifọ̀n in Ondo State. Because I knew, because Mama be reporting, she mixed up then. So, but let's read further. Gunmen suspected to be kidnappers. There's nothing like kidnappers. These are full-blown terrorists
The other one, Timo Kanye, is a different king entirely. That one is a different one. But a late Timo Shefe Kai, Gongon Lao, terrorist pa. Olufon of Ifon in Ondo State. And this one name is called Oba Israel Adeusi. Oba Israel Adeusi. Olufon of Ifon in Oshe, local government area of Ondo State. The traditional ruler was returning to Ifon from Akure after a meeting and ran into a barricade of, there's nothing called kidnappers. But Nigerian media have been told not to put them out there as terrorists. Dead or alive. He's in London now. I was having a conversation with my wife, before she knocked her off. She's so tired. It's been a long day for her. Buhari was an agent. Because the Obanche agent, why destroy the Ajaokuta project? Tishu Shagariti Bede 84%. The same Buhari nisin one in London, 6,000 kilometers away, nítorí pé no wọ́n fẹ́ accept àlejò ní Daura. The traditional ruler who was returning to Ifon from Akure after a meeting, but we know that there's nothing called kidnappers. These are terrorists. Ran into a barricade of kidnappers along Elegbeka area where the incident happened. It was gathered that his driver attempted to maneuver his way to avoid the kidnappers when they shot at his vehicle. And the state police public relation officer said the command had been trying to get in touch with the division. They are not there. Let me state it clearly too. Some herdsmen have reportedly invaded the farm of former secretary of the government, another story, Olufalaye, and attacked some of the workers on the farm after destroying. So it is not new when it comes to all these attacks. But we are people that live in denial. They accept pé ibi tó ń pè ní territory wa is in danger. And that is the reason why we will continue every day to highlight that ìlú tẹ́ ń rí yẹn is not working. Because if our people can no longer travel, Mommy wa innocent, she's still in shock. I don't know whether she's listening to me right now. And this was a message at about 11 o'clock to me. It was terrible. Thank God we were not kidnapped. Thank God this was still terrible. It was terrible. We have problem in this Yoruba land. We still have problem. But it's of lọ sá lọ àwọn àmì yẹn tó ń lé wọn àtàwọn boys yahoo tó ń lé wọn so wọn sáwọ núgbó yẹn kò sẹ́ni tó lè tẹ̀lé wọn wọlé núgbó yẹn lọ sí wà kẹ̀kẹ́ tó dé Norway. Again, Ogun State. Àwọn ti pásítọ̀ Ogun State. Èyí tí wọ́n send sí mi. So within the space of today, 3 different areas within Ogun State is now being attacked by this Bororo. But don't work on now because you are not understanding the message that we are passing every day. Every day we keep coming out. We are telling us that accept the truth. We are no longer safe.
Any no, we are safe. It's just a matter of time. We can fún Tinubu ní time. Ẹ fún Tinubu ní time. Tí pásítọ̀ ti jábọ́ wálẹ̀ nísìn. Ẹni ká fún Tinubu ní time. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. A ní pẹ́ lórí ètò ìrárá. Because we have another long week to start again tomorrow. All I can say is our governors have really disappointed us. They have disappointed us a lot. History will remember each one of them for failing to protect innocent lives. For every soul tó ti kú nílẹ̀ Yorùbá from the hands of the terrorists, our governors, our representatives, we don't have the power to do anything for you right now. We don't have the power. We wish we have the power, but we haven't got the power. But I want to nílẹ̀, they will deal with every single one of you. Whether you are going to be alive or whether you die, you'll be dealt with. Because you have actually used the territory, Yoruba, eti low, without making it work for our people. Mo rí bàbá kan, mo fi dárúkọ bàbá yẹn. Wọ́n ṣe birthday, wọ́n celebrate. Mo ń wo gbogbo àwọn bàbá yẹn, and I just check nígbà tí ìyàwó mi send it sí mi pé ṣé mo rántí bàbá yìí, mo fi dárúkọ bàbá yẹn. And tó bá dẹ̀ get message yẹn, tó bá yẹ pé bá lè ní knowledge pé ta ló lè máa ṣe birthday tó show lápẹ́, that's if you're really online. Báyẹn jọ. Mo á rántí pé bàbá wa Chief Tola Adeniyi was right by telling us that púpọ̀ nínú àwọn tí wọ́n fowó dí lẹ́nu lẹ́ni wọ́n refuse láti sọ̀rọ̀. Wọ́n fẹ́ dá sí ọ̀rọ̀ pé kó fọwọ́ kún bàbá Oracle tá mọ̀ sí Professor Banji Akintoye. Wọ́n refuse because wọ́n rí bàbá Akintoye as somebody tó gbọ́dọ̀ fọwọ́ kún láti support. They don't see it that way. So gbogbo bí bàbá Akintoye, bí bàbá yẹn ṣe ń gbìyànjú to make effort, ìran bàbá yẹn náà ó yẹ kí gbogbo ọjọ́ ṣe kí ni pé ẹ jẹ́ ká jọ dàbò. Maybe because of the ambition. Ṣé rí ambition Bọ́lá Tinubu, gbogbo yẹn bàbá tí ẹ sọ̀rọ̀. I pray pé impression yín, àníyàn yín, gbogbo effort yín pé lótìtọ́ ẹ believe in Tinubu pé ó máa ṣe justice tí kò sí nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́ mi dáadáa. Pé Bọ́lá Ahmed Tinubu kò ń ṣe bàbá tèmi, mo kàn lè pọ́nlé kí n sọ pé President Federal Republic of Nigeria, níbo ló ti jẹ́ bàbá mi, mo mọ bàbá tó bí mi. Mo hope pé àníyàn yín sí lórí in tó máa ṣe tí ìran Yorùbá máa fi bọ́. Mo hope pé ó máa provide, ó dẹ̀ máa ṣe within the time frame tẹ́yìn náà wò lọ́kàn. Ọlọ́run máa fún gbogbo alẹ́ mi gúngùn. Ọlọ́run máa dá gbogbo wa sí. Ikú ò ní pa any one of us. Àfẹni tí terrorist bá pa, kò sí nǹkan tí mo dẹ̀ lè ṣe sí yẹn. Tó bá jẹ́ pé mo ní agbára láti lè stop yẹn, I will. Torí church kan nísìn ni wọ́n wọlé tó pa pásítọ̀. Ọ̀rọ̀ Jésù ọ̀ràn tó wà ńlẹ̀. Ẹ má yẹ ká parọ́ fúnra wa. UK ò dúró lérí pé Jésù ló máa protect ìlú yìí. As it is right now, tí UK bá dúró lórí pé Jésù ló máa protect ìlú yìí máa ti di problem. Ẹ farabalẹ̀ is not to knock off Christianity or Islam.
torí làákàyè olúkálùkù bí mọ̀rọ̀ sọ àwa mọ̀ gbọ́ gbogbo yẹn jágbajàgba ni. UK is not putting their resources on Jesu láti fi protect ìlú yìí. They are putting their resources on training people and trying to find out where the crime is going to happen using all the mechanism of technology, human resources, human power, so that nobody will be able to make what we call this place ungovernable for them. As we speak right now, mo fẹ́ really mẹ́nu lọ sórí France. France is at the stage of anarchy right now. Ó ti dé stage anarchy because whether this is right or wrong is a different deliberation for that. Olúkálùkù ló ní argument ẹ̀ pé in tó ṣe kí ló wá lé tó yìí tí wọ́n ń fọ́ ṣọ́ọ̀pù tó ń jalè. Wọ́n ti lù ti gbogbo ibi tó ń kó bọ́n sí ní France bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí. In tó ń lọ ní France yẹn could also be another external injection ló ń lọ nínú France. But ibẹ̀ kọ́ ni mo fi gbọ́rọ̀ lọ, orí tọ̀dọ̀ tiwa ni mo dúró lé lórí. France bí ṣe ń bá yín sọ̀rọ̀ presently right now àwọn ọmọ yẹn ti invade ibi tó ń kó bọ́n sí, ìbọn ti wà lọ́wọ́ àwọn yẹn náà. So France is now at a very, very anarchist stage. Wọ́n pe Jésù Kristi, wọ́n dẹ̀ pe Ànábì Muhammad, wọ́n reinforce àwọn èèyàn tó jẹ́ ọlọ́pàá. About 45,000 is now outside. Tó ń ṣàìsùn to bring normality back. So gbogbo pé ẹ̀yin ń pe Jésù yẹn kó wá resolve the problem in Nigeria, ẹ ti ń ṣí èrè ni mo sọ fún yín, ẹ má bínú fún èdè tí mò ń pè yẹn. You are all crazy. Orí yín ti ń gbálẹ̀ because tẹ bá ń pe Jésù pé kí Jésù wá sọ̀tẹ̀, kí Ànábì wá sọ̀tẹ̀, káwọn oníṣẹ̀ṣe wá sọ̀tẹ̀. No. Everybody knows that inú igbó yìí làwọn criminal yìí wà. But yet, they refuse to fund the security operatives láti penetrate wọn igbó lọ bá wọn. Ẹ wá pe Jésù pé kí Jésù wá resolve problem yẹn. How is that going to happen in 2023? Ọ̀nà wo ni Jésù fi gbà láti wá sọ pé òun máa bá yín lórúkọ Jésù kí terrorist má pa wá? You are living in denial. Every single one of you is living in denial because we are now in a situation where if care is not taken, mo bàbá yìí nísìn, alọ́mọ, aníyàwó, bí ayàwó ẹ̀ wà lára nǹkan kó lọ báyìí, ó ti pa kalẹ̀ nísìn, ó ti gbàgbé pé òun wá sáyé. Not because of his own fault, but because the fault of a system tí kò protect bàbá ẹ̀. But bàbá ẹ̀ wá assume pé inú ibi táwọn ti ń ṣe ìjọsìn yẹn Jésù máa protect ẹ̀. You are crazy. Born bastard gbogbo yín. Ẹ ní kí Jésù protect that vicinity that ti ń ṣe ìjọsìn. Knowing fully well pé àwọn tó ń bọ̀, àwọn ọ̀fẹ́ mọ tó ń jẹ́ Jésù àbí Ànábì àbí oníṣẹ̀ṣe, they are ready to create the mayhem. Ẹ má tètè gbàgbé, wọ́n wọ church lọ ní Ondo State ní Ọ̀wọ̀, wọ́n pa àwọn èèyàn dànù níbi tó ti ń pe Ọlọ́run ní ọ̀sán gangan, mọ́ àárọ̀ nìyẹn ṣẹlẹ̀. Ẹ̀yin wá náà yín ṣe ìjọsìn lálẹ́. I mean, are we crazy people in that nonsense jagbajantis country called Nigeria? If we are not crazy people, I mean, during the daytime in Ondo State, that is less than a year plus, they invaded, they massacred people, they killed people, and they went out. And up to date, nobody has been pinpointed for that atrocity. And then the same set of people are still now replicating the same thing by saying we are running a night vigil service. I pity a lot of those churches. Already I've told you, stop these night
vigil. There is no security in that contraction that you are calling Nigeria. UK that have the security, àwọn èèyàn lè máa ṣe night vigil. Nigeria do not have that in place right now. Let us think before more people will die. More Yoruba people, Kunle Bakers, Bagbalagba, Nibajefun. Respect. More people will die. We love you so much that we have sacrificed every time we have to continue. We are in danger. This danger is not gone yet. And now, Tinubu Wanibe, the probability that this official election, everything went down a little bit because I want to wo bi tó fẹ́ já sí. Wọ́n dẹ̀ rí pé kò já sọ́dọ̀ tí wọn, ọ̀dọ̀ tí wa ló já sí because Tinubu is a Yoruba man. So whether we like it or not, ọ̀dọ̀ tí wa ló já sí. And that literally means that Tinubu will control the realms affairs of Federal Republic of Nigeria for 4 years. Mighty Bami saw 8 years. He only has 4 years right now. Yes, we expect him as well to protect and defend that entity called Nigeria, because Nigeria is still a country until further notice when it will eventually cease to be that country anymore. But for now, it's still a country. And I'm not referencing to all these other nonsense people that are telling you rubbish because they don't know what is called a country. Toba Mountain in a country, they will even go and fight for their local government before they start talking about just like that. They're crazy. They're living in another world entirely. But today, there's a well, Sherry, ayeta and Benison. Koiki Obama sọ̀rọ̀ bẹ́yẹn. Ayeta àwọn Benison nìyẹn. Ayeta yìí gbé tẹ́lẹ̀ yẹn lè má lè máa sọ àwọn nǹkan bẹ́yẹn. Ẹ bá máa sọ fún wa pé ká má máa sọ àwọn nǹkan báyìí mọ́. We are living in a world where a lot of things are happening. Ní London lẹ́ni nísìn, àwọn LGBT, they were parading. And you don't have any right. Àfi tó bá gbé nílùú yìí. Ó lè wá Nàìjíríà kó máa bú wọn. Wọ́n bí bàbá ẹ̀dá kó bí wọn tó bá wà ní UK. Church tí ó wà ní UK wọ́n tí ìpè pọ̀nrín church náà dá kó sọ fún àwọn LGBT pé wọ́n ní right. Even if it's not in accordance with the scriptures. Ayé tá à ń gbé nísìnyí nìyẹn. So àwọn ọkọ wa máa di jú bí n tó rí ni. We are no longer living in the era of our parents. Some of our parents has no other choice than to accept some of what we are doing. Because era tí wọ́n yẹn, èmi ò tí gbádùn bí wọ́n sì mi gbádùn náà. She has been to 23 countries. I have not been to 23 countries around the world. And she has been to 23 countries. Èmi gan fúnra ara mi. So that means pé era tí wọ́n yẹn, era tó dání, tí Nàìjíríà dá. Àwọn gbádùn ẹ̀ díẹ̀ nítorí pé the system was still working to some extent. But right now, we are no longer living in that era because I have not been able to live the kind of life that she lived during that era. So if we are now telling you that this contraction, then how can be shared lorry train? I walked on the train before. And now I'm having jogger. Because they are very, very close. And they have the right. We don't have to agree with them. But gbọ́dọ̀ sọ yẹn síta inú ilé tiẹ̀ ló ti máa sọ pẹ̀lú àwọn family tiẹ̀ tó bá ti kúrò nínú ilẹ̀kùn ilé ẹ̀, you will have to respect whatever is outside, even up to a dog. Ìyàwó mi máa ń ever sọ fún mi, ó máa ń sábà sọ fún mi pé tá bá ti wọlé ká bọ́ gbogbo aṣọ wa. Because ajá wà lórí bus tó ní right tó jókòó sórí bus.
So ìgbà tí wọ́n bá dẹ̀ mọ̀ tó bá dé wàá jókòó sórí that same bus. Nígbà tó ń ṣe public, ìyẹn ló ṣe pé ní public transport kò ń ṣe mọ́tò tiẹ̀. Ìgbà míì tó bá kọ̀ rìbò ọnú bus tó máa rí pé wọ́n gbé ajá sórí chair, wọ́n máa ń rà kí lè gbé ajá sórí chair fún. That literally means that ìjọ tó bá rí chair tó jókòó sí yẹn wọ́n lè gbé ajá síbẹ̀. So tó bá ti délé wàá bọ́ṣọ yẹn. Tó bá dẹ̀ tí ìgbé owó fi bọ́ má ti gbé wọrí bed. So these are the kind of life that we're living in. We're no longer living in that era. So this false narrative pé Nigeria mad, that this country will, you're all crazy. You're crazy. Bomb bastard. You are all asking a system that is continuously failing that it is going to work. And we are telling you that this system is not for us. Muki Ekbomi, the real norm. I couldn't mention name because we are not joking tonight. So this situation that everybody is telling us that, you know, Nigeria will be great, you know, we will all live side by side, we will be, I mean, how? How is that going to happen? And in any society, if the security is gone, there's no longer society. That is why I am telling you that there is an anarchy situation in Paris that they are trying to bring back, because that means that the government have lost the battle. Because if security over still our government anymore, forget it. You're no longer, that is no longer a government. So as I speak to you right now, situation tó ń ṣẹlẹ̀ ní France, tí Macron ò bá tètè gbé wá sílẹ̀, tí kinní ẹ̀ bá ṣe ń continue tó tètè kọ̀bẹ̀ wálẹ̀, then it means that the government have lost the security, which is exactly what is happening in Nigeria. Fair enough. Bola Tinubu is not even up to 2 months. It will take time to adjust. It will take time to put the structure in place. And that is exactly what he has done by bringing in the new faces of the chief security from the military to the Navy. And this is good. You might not be happy with the, you know, with the numbers and the names of those that are being put in there, because that also is part of why we say Nigeria is not working. Because if Nigeria was working, we would definitely have, you know, a society that will bring everybody in. So Tinubu is not going to trust the Igbos and give them chief of defense staff. What's that saying? Tinubu, chief of defense staff, you give it to Igbo man. That is why we say we're not one. It's not going to give it's not going to give, the position that will protect him for the next 4 years to the Igbos, knowing fully well that they can overthrow the government. Do you know that by Monday law will be, according to the report, all the generals, Tiwani Command Law, they have to go. I was reading Showore's report 2 days ago. I'm sure some of you have read it. Where what they've done now is each of the generals, Tony Ko resign, retire, voluntary, this is voluntary retirement. They have to go. They are now giving them juicy money, according to Showore report, that they are giving them bulletproof car money. You know why? So that come out with this stuff with government in Tinubu láti fi gbàjọba lọ́wọ́ ẹ̀. So this situation that everybody is just thinking that Tinubu ti dé bẹ́ẹ̀, Boko Haram máa ń lọ, mo tún fẹ́ lo ọ̀rọ̀ àlùfànṣá yẹn. I'll just say you are all mad. Torí tí bá sọ ní Yorùbá yẹn máa ń dàbí, ó dà pé tá bá ti ń sọ ní Yorùbá yẹn, ó dà pé ìyẹn máa ń fẹ́ fún àwọn èèyàn ní impression pé ọmọ ìṣe ń sọ̀rọ̀ bí ọmọ aláta báyìí. You are all mad ni mo sọ fún yín. Ìwọ tó bá ní mo sọ bẹ́ẹ̀ pé mo ń sọ̀rọ̀ bí ọmọ aláta. You are also mad. Because this impression that Tinubu ti dé bẹ́ẹ̀, everything will just, there will be the security will be fine. You are mad. Because tí bá sọ ní ti Yorùbá, ìyẹn máa dùn yín dáadáa. But mad yẹn,
You are all mad. So automatically you think that because Tinubu is there now, it stopped the Fulani from stopping you on the Lagos-Ibadan Expressway or Long Bridge or Mowe Bridge, just like this our mother said. It was terrible. Thank God. Oh. Again, she's thanking God. Because one end to buy your lorry, I thank God on it. But if you drive listen, I saw on the M6, I told you we were an international platform. M6 is one of our motorway. There was an accident. Accident happened here as well. So my feel UK is a place that is so smooth. I lost in France listen. OTY, I know what it coupon, how much it will lay what it coupon, Timori low one. Ìbọn gidi mo sọ yo kò ń ṣe ìbọn tọ́ yo ìbọn gidi ó ti wà lọ́wọ́ àwọn boys yẹn ní Paris báyìí wọ́n fọ́ ṣọ́ọ̀pù kan wọ́n kó gbogbo ìbọn tó wà nù ẹ̀ ibẹ̀ kan mò ń lọ milk dànù sí orí M6 tripper tó ń gbé milk lọ ṣe fi pé driver yẹn máa sọ pé thank God bóun survive no this is because God yẹn ni our gbọ́sétí tó pọ̀ jù. So everything will automatically link it with God. And that is why God will jáde lára voice note mọ́tà àìsàn. Èmi náà kò sí bá ṣe fẹ́ sọ àmà sọ God. It's because in thought if he ó ti wà embedded mọ́ wa lára. So there's nothing we can say without adding God to it. We have to add God. Ṣé àwọn pé àwọn ọmọ Nàìjíríà kan fi try nonsense yẹn ní UK ní year kan. Not local government, no, but is here in England. One time I bẹ̀rẹ̀ meeting, woman kan ní kọ́kọ́ pray. Wọ́n ní gbé prayer kúrò jáde. Prayer òṣìwò la fi máa pray ní bíbá. Wọ́n gbé prayer tó bá fi pray kó lọ máa pray nínú ọ́fíìsì ẹnìkan. Ó wà lórí. I'm sure somebody that lives in England here might probably, have read that article. Ó di wàhálà pé àwọn ọ̀rọ̀ prayer gbé prayer kankan wá sínú local government council meeting. Leave that prayer alone to yourself because if you pray for and don't believe in God, that means some people don't believe in that God. God then you say I don't believe in it. God don't say I won't believe in that God. So why do you want our company atheists? They don't believe in God. But sometimes they are more kind than the evil people that believe in that God. I want to explain the atheists here. You realize that they have pure mind, pure heart. And I've been with different categories of places, especially in protests, in rallies. I've attended LGBT rally, I've attended different rallies. To back my day, wàá máa realize pé nísìnyí mo ṣe wá understand pé òyìnbó ń jà fún àwọn tó wà ní Niger Delta kò lè débẹ̀ rí. And they don't have to believe in God. Oh yes, if tẹ́ bá fẹ́ pè wọlé, we have so I still have less than 2 hours in the program in my last. So the line, if you want to call in, I'll take a couple of calls. Atheist, and don't mean atheist, H-E-I-S-T. To believe in it, they are much purer in heart than some of you think with God here. And for God, if in disguise, bomb bastard. Hello, caller. Hello, my brother. Sir. Oh, Kalembi. The Lord bless you. Amen. And the kushe tapu. Oh, amen. And the tupeti chief Sunday Bohota Tatunde Shajoyo Etu Jepe Amon ni adupelo Ọlọ́run. Ọlọ́run tó bẹ̀rẹ̀ gbogbo yóò parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Amen. Mo sáré fẹ́ sọ̀rọ̀ lórí kíní kan máa irritate me. Thank God you've got the year of through our I think that the sorry okay she came out of 8 years man and we say yes I get the court just for 4 years
Ọlọ́run ní kò sí ìlú mọ́. Àwọn ènìyàn ń sọ pé wà. My brother, ẹ bá rántí nǹkan tí mo sọ ní 2001. Wọ́n analyze àwọn mẹ́ta tó wà very important. Tinubu, Atiku àti Obi. Ó ní Tinubu tó bá ti wọlé kẹ́ńbárì ti pé violent and talkery. Ó máa gbàgbóró. There's no doubt about that. Ẹ ṣáà ti rí àsáré ẹ ṣáà ti rí àsáré tó kúnbọ̀ tó ní God láti lọ sí odi ilé agbára ìlú ìhó Nàìjíríà. Títọ́ kí lọ bẹ̀ tó lọ gán ọ̀nà ẹ̀ tó dẹ̀ give press tó dẹ̀ sọ̀rọ̀. And nothing happens again. Ó tún jáde ó tún gbé kan síta. And nothing happened. Then ẹ̀rí kò sí nǹkan tí bàbá rẹ̀ ṣe. Bó ṣe àṣẹ sọ lẹ́ni. I pity for the pastors and for the àwọn àgbà wòlíì. Àwọn tán ti wá di adviser ẹ̀ now. I don't know what they are thinking. Àti jẹ́ ìpèsè wọn. Àti pé ẹlẹ́nu màrí máa jẹ ni wọ́n. God said there is no nation. Ẹ máa rọ̀nù ẹ kò ní wọ́ọ̀kì ni. Now, ìbá gbé plane fáwọn àwọn generals àwọn tó ní kó máa lọ yẹn ìbá gbé plane fún wọn. Ẹ̀yin náà fọ̀rọ̀ rora yín wò. Ṣé ẹni tó ṣì ń tẹ̀ pé by even 10 years ẹni tó ṣì ń tẹ̀ pé òun ṣì fẹ́ jẹ chief of army staff ẹni tó ṣì ní program kan tó fẹ́ ṣe ní next year ẹ̀dẹ̀ ni kó máa lọ lọ́dún yìí. Ẹ̀rẹ̀ báwọn yẹn máa lọ. Are you telling me they are happy? How many Yorùbá ló wà nù wọn? Majority wọn Hausa ló pọ̀ ń bẹ̀. And you are telling me pé Hausa will be happy. Forget about that. Ṣé rí gbogbo Marima J tó tí Tinubu ń ṣe kiri yẹn? A máa ń gbàgbé ọ̀rọ̀. Bàbá yẹn sọ wípé ambition ló bá débẹ̀. Ó ní bó tiẹ̀ jọjọ́ mẹ́ta. Òun ṣàfẹ́ bí you to forget things. Ó sọ pé ó tiẹ̀ jọjọ́ mẹ́ta ní òun ṣàmá di president. Ó ti mú ìyẹ́ ti ṣẹ́ fún. But I want to tell you kò lè parí 4 years. Kò possible. Àwọn ọmọ Igbo tẹ́ ṣe rí yẹn wọ́n ṣì ń expect nǹkan tó máa jáde ní kóòtù. Tẹ́ bá lọ sí platform mọ àwọn tó ní obedience tẹ́ bá gbọ́ nǹkan tó ń sọ. Ẹ ti máa mọ̀ pé tí òbí gan bá débẹ̀ ìlú gan ò lè rọ́pọ̀. Àwọn tó ṣe sọ pé òbí á débẹ̀ á ṣe nǹkan kan it's not possible. Kẹ́rí pé wọ́n ṣe ṣọ́ọ̀rù àwọn agbénipa àwọn Fúlàní they are ready to destroy now because kì í ṣọmọ wọn ló wà bẹ́ẹ̀. Mo bá wọn kan discuss ní inú mọ́tò ń gbádùn bọ́ láti church. Mo ní do you know what? Ara nǹkan tó gbé Tinubu débẹ̀ ní Yorùbá nation. If not because of the tension, my brother, if not because of the tension of Yoruba, wọ́n ní step down fún Tinubu in primary kò ní débẹ̀. But the fear pé these people pé Tinubu tí ò bá tán bá fi kán fi tù wá lójú ni òun náà ṣe gbé síbẹ̀. Bí sì dẹ́dẹ̀ ṣe gbé jíjẹ tí màá síbẹ̀ wọ́n mọ̀ mo máa ń tẹnu mọ́ kínní yìí. Ṣẹ́rí ẹ jẹ́ kí from September upward tí kéèsì kóòtù bá ṣe bó fẹ́ ṣe bó tọ̀tún ló já sí wàhálà bó jósì ló já sí wàhálà. Wọ́n ní Tinubu ò ní débẹ̀ àwọn tóògì Tinubu á dìde. Tọ́ bá lóbi ò ní débẹ̀ àwọn ọmọ Igbo á dìde. So the peace is not in that nation. Tẹ̀yìn wọn náà gbowó wọn ń ṣe gbogbo ẹ̀ wọ́n ní student loan. Ta ni ọmọ pẹ̀kúrò tó máa rí student loan? Wọ́n gbàgbé owó tí Òṣìbàjò tó ń pín kiri. Where is the money today? Ìgbà tí kòrò kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn tó wá láti UK wọ́n kó PPE wọ́n sẹ̀ǹdẹ̀ sí Nàìjíríà. Àwọn senators ìrọ̀ ló pé wọ́n ní ká kó báwọn doctor kan máa fi ṣiṣẹ́. People forget things so easily. Kò dé ọ̀dọ̀ àwọn doctor àwọn PPE lásán àwọn mask àti glove. Àwọn senators àwọn tó wà ní kinní náà pé kinní yẹn máa para wọn lọ́wọ́. Have we forgotten? And the same people are the people in the government now. Okay, tell me kí ni Tinubu ní kí ni power tó ní tó dàbí ti Buhari tó bá fẹ́ kọ́pù àwọn Buhari gan wá
àwọn Haúsá máa súná sí nǹkan tó wà nílẹ̀. Ayélujára tó ń bóun sẹ́rù kó ń bòsì lásán ni sẹ́rù kóun nìkan ló ń sọ̀rọ̀ ni. What are we talking? Tẹ́lẹ̀ gbogbo àwọn tó ń sọ pé ó ti débẹ̀ náà ìgbà tó ti débẹ̀ ṣé nǹkan ò lé sí. Adé ìṣẹ̀ bẹ̀rẹ̀ ní bó ṣe sọ kì í ṣe wọ́n ló sọ. Ẹni tó bá ríran lọ́jọ́ iwájú á mọ̀. They are just starting. Nothing has happened for now. Nothing has happened for now. Wife mi bá mi sọ̀rọ̀ ó ní 500 wọ́n lọ bí ata kò lè dín ata rice lásán 500. What are we saying? Where is the money? Àwọn senators wọ́n bẹ́ẹ̀ increase owó wọn by 130% despite the money they are collecting. Àwọn tó ń gba 30,000 naira àwọn ò sọ̀rọ̀ tí wọ́n bóyá wọ́n máa increase it. This is the same government. What are we talking? Ó máa yé wọn my brother. Ẹ jẹ́ kí wọ́n máa continue by the time tí kéèsì court bá parí tó bá dọ̀tún ló já sí tó dọ̀sí ló já sí àmọ́ state Nigeria. God bless you my brother. Right on. Mo kí dádì wa tí ọba wa dá sí, mo kí gbogbo àwọn èèyàn wa. Gbogbo fídíò tí mo fi wọ̀nyí látẹ̀kan ẹ̀, this is Paris. 100 million euro is already lost. So, literally, Macron is losing the security if things are not brought under control. This is the current situation as we speak right now. Over hundreds and hundreds of cars are being burnt, as you can see right there. It is now a different thing entirely. So when our own people are now trying to link God with the current crisis that is going on in Nigeria, Tinubu has a lot of work to do. How he's going to do it, I don't know. But Gbajabiamila already hinted us. And I believe I should have that video right here. Weight of Nigeria. The weight of Nigeria is not the weight that any normal, ordinary human being can carry, except with the help of Almighty Allah. It is evident, therefore, that the Almighty Allah is with our president. He is carrying the weight for him. Let's listen to it again. The weight of Nigeria. The weight of Nigeria is not the weight that any normal, ordinary human being can carry, except with the help of Almighty Allah. It is evident, therefore, that the Almighty Allah is with our president. He is carrying the weight for him. And this means that it's a big weight. Because we don't have the capacity. And when I'm talking about capacity, I'm talking about the intelligentsia to stop the menace of these Bororo. This happened to her yesterday in somewhere in Mowe, in Ogun State. My brother African Parrot TV, thank you so much. And the rest of you as well that have joined us at the early hours. There is danger. Mokiyawa Bimileke, Ebaki, Grandma, Ebomi David, Adegoke, and so many of our intelligent listeners. This platform is for intelligent people. 2 years ago, I was labeled as the bad Yoruba man. Tofiwa da Mokindadiwa Omitola Kende. Enemi ni mo fi ra da ilẹ̀ Yorùbá rú. Mo ń bẹ̀ yín nígbà yẹn. Ẹ dá mi lóhùn. Ẹni kì í gbẹ́nu sàn. Enemi ni mo ń ti Ìgbòho. Ẹlẹ́mi ni mo fi wá kógun wọlé. Ẹni àfi jẹ́ kí Tinubu débẹ̀. Àwọn kan tún náà tún ṣiṣẹ́ fún Tinubu. Olúkálùkù ń sọ tiẹ̀. Oríṣiríṣi lẹ fi rẹ́ mi lára. So do I pity you? I don't pity anybody. And Fulani bá pa
kóhun àtọ́lọ́run kọjọ́ máa yanjú ẹ̀ lọ́hùn. I don't pity you. No. Kò sí tó bá type orúkọ mi lórí social media lénìí, oríṣiríṣi headline, oríṣiríṣi allegation, because ẹ fi ipò máa sú mi. So ẹni tí Fúlàní bá pa, mo sorry, kò sí nǹkan tí mo lè ṣe sí. Mo kẹ́yìn tẹ́wà lórí MixLR, my people, Comrade Plan B. A ti wà nínú wàhálà. Ẹ má pè Ọlọ́run kankan. It needs manpower. Ẹ má pè àwọn Yorùbá nation, ní àná ọmọ ogun kankan náà. So kí lẹ fẹ́ pè Yorùbá nation people fún? No. A sì níjọba. Ó léye tí, let me see, kí ni budget Ogun State ní 2023. So cause èmi ò nínú budget yẹn. Ẹ jẹ́ ká lọ wò kí ni what budget for Ogun State. It's a lot of money. It's a lot of money. And I'll tell you the figure. Ó wà níwájú mi. But kí n tó fún yín ní figure yẹn, ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí ìyàwó ẹ̀ sọ. So Dàpọ̀ Abíọ́dún ní budget tó ti sign. So òun ní responsibility yín. Mo kí Mr. Taiwo. Mo kí gbogbo ẹ̀yin mọ́mí wa. Èmi ní àbúrò yín, but mo sọ fún yín pé mi ní last man standing. Torí ìfẹ́ tí mo sọ fún yàwó mi ní, nítorí kò máa ń pè ìfẹ́ tí yàn ní sí tá à ń ṣe ni. Ìfẹ́ ta ní sí ni. Ẹgbọ́n tó lóye sọ lánàá. Torí ọ̀pọ̀lọpọ̀ yẹn expect pé kó ti dalẹ̀. Olúwo ní dalẹ̀ ọmọ Yorùbá. Mo sọ fún yín pé mo rí, kò ń ṣe pé ó hide fún mi. Bọ́ kò ń ṣe gbogbo nǹkan ni mo gbọ́dọ̀ máa sọ síta. Lẹ́yìn àwọn ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ àti àwọn ìyàwó àti màmá tó bí a lẹ́yìn bàbá Akíntóyè, I am still the closest person to Olóyè. Ẹ mọye calls tó ń pè nígbà tí mo wà nílé ẹ̀ tí mi àti ẹ̀ máa wà confidential tó máa ní coordinator wọ́n ti pè mí tẹ́lẹ̀. Mo kàn ní kó pè mí padà in 5 minutes kẹ́ lè ṣe ti wá síbí báyìí láti inú yàrá tèmi máa lọ bá ní pálọ̀ èmi àti ẹnìkan ní different timing táwọn èèyàn máa pè lóru àgbékọ́lẹ̀ ẹ̀ padà àtàwọn ọba tí mo gbọ́ gbogbo tó ń sọ because ó fẹ́ yẹ kí n ní privilege láti gbọ́ nǹkan tó ń sọ ni. Èyí lẹ́yìn iṣẹ́ wa ń sọ nísìnyí pé èèyàn burúkú ni ó máa tààràn yín ìran wo ló fi tà. But these are not for public consumption. Torí pé kí ni tó bá yẹ kó fẹ́ ta ìran wa ni kí ló fẹ́ máa ní kí wọ́n máa gbọ́ àwọn calls yẹn fún. And these are very highly classified information. Mo sọ fún yín pé ọba méjì you can give go ahead pé tó bá lè pakọ́ padànù. So tó bá pa yín ọ̀pá yín tẹ́ kò sí nǹkan tí máa ṣe sí. Because nígbà tó lóye tá à ń jáde wọnú igbó lọ tá à ń lọ up and down back to back púpọ̀ nù yín were pointing finger at us. Ẹ̀ náà wà la fi dà lóru. We were not kidnapped. Thank God this was still terrible. It was terrible. We have problem in this Yoruba land in which. Ìyá yẹn ní we have problem in this Yoruba land. Ó ju problem lọ. This was in Mowe. The other one, ẹ ká gbọ́ ti àwọn pásítọ̀. Òkú ló sùn lẹ́lẹ̀ yìí. Táwọn Fúlàní wá ṣe níbí báyìí rẹ̀. Kò ṣeyèméjì ó ní in táwọn Fúlàní wá ṣe òun lélẹ̀ ní within the space of a month. Another video to send to me, you are too sensitive. I cannot even play the audio out of it. 5 million lọ́nà ènìyàn náà sọ. So kí lẹ wá rò pé ẹ fi pé tá bá ń sọ fún yín pé governor yín lówó lọ́wọ́ 472 billion is the budget for 2023 in Ogun State. Ogun Assembly passes 472 billion naira. Ìyẹn owó ṣe owó tó ti di tissue pé mo fẹ́ because ilé nìkan mo ṣe ní tí mo fi ń ṣe presentation. This is the money.
472 billion of these was what your governor, Dapo Abiodun, has immediately signed the budget into law. Chairman, we need to take care of security. So, ṣe wá jẹ́ pé mi lè point finger sí àti Igboho àti Baba Akintoye àtàwọn tá à ń pariwo Yorùbá nation. Ṣáwa ni problem yìí ni. Ṣé mi mo ní kí Fúlàní wọlé máa pa yín ni? That is the job of the governor. Ó yẹ kó ní intelligent káàkiri. So that wàá lè curb problem yẹn within the whole Ogun state. Mélòó gan l'Ogun state gan? But because they're careless. However, the lawmakers reviewed the recurrent and capital estimates as well as the project revenue in 31 different areas across 26 agencies. The passage of the bill followed the presentation of the report of the House Committee on Finance and Appropriation by the committee chairman, Olakunle Shobukanla. After Shobukanla also moved the motion for the adoption of the bill and was seconded by the vice chairman of the committee, Ganiu Oyedeji, the House Assembly subsequently supported the motion through unanimous voice vote. By the time we look at the breakdown, which I can do tonight, nínú owó ilé ẹ̀kọ́ fi ṣe ìtọ́jú fún yín náà, nínú owó tá à ń sọ yìí, nínú 472 billion tí governor yín sign, òun ló jẹ́ kí security wà nínú ẹ̀ náà, because security must be part of this budget. So ẹ ṣe wá ń pe Jésù, kí ni Jésù ní ṣe pẹ̀lú yẹn? It has nothing to do with Jesus Christ. It has nothing to do with Muslim. It has nothing to do with our tradition. It got something to do with the governor to protect every citizen that lives and walks and lives and works in Ogun State, across all the network, across all the local government. That is the job. In that, every weekend you see them, putting images out. And I don't think some of you understand that. They are there to serve you. Osun State, also or your state, or wedding. When the state is in total crumble. They won't expect make a state and work. Every now and then they're never in the state. If I be a governor and say lálẹ́ ní sin olè wà ní abẹ́ ọmọ kan tó ń ṣe fàájì tí ilẹ̀ bá mọ́ a fly pẹ̀lú helicopter láti Abuja padà sí Guinea abẹ́ mọ̀ pé helicopter ló máa fi gbé ni ìwọ ló rò pé ìwọ òmùgọ̀ ni ìwọ ó rò pé governor Ọ̀ṣun state ni Ọ̀ṣun state none of them is sleeping in the state chopper ni ìwọ máa rí helicopter yẹn ni ṣebí inú ọgbà wọn ló máa land sí adé wọlé wọ́n ṣe fi convoy gbéjáde láti inú state. And now governor alone lawyer, but governor Osun State. These are governors that doesn't sleep in their state. So how about us if more èmi wà nígbà ní ṣe èmi pariwo in tó ń ṣẹlẹ̀ lógùn state olórí burúkú governor wà lábẹ́ ààbò ní ṣe tó ń ṣe fàájì lọ́wọ́lọ́wọ́. So ta ló wá jẹ́ ṣé mi lè kí n kó stress yẹn sára àbí governor ṣé mi ni governor yín ni? I am not the governor. But I want highlight the problem yẹn pé danger tá wà yìí governor lè kó deal pẹ̀lú ẹ̀. It is the responsibility of the governor. Bẹ́ẹ̀ni ẹ̀yin á máa defend wọn tó bá kọjá nísìn governor tó Ọ̀ṣun state yín tó bá kọjá mo kí mọ́mí wa ìdíva ni ẹ̀gbọ́n mi dádì wa Dáréjò mo kì í sà governor tó yẹ kó wà nínú state kò sún state ẹ̀ ó lọ sùn sí Àbújá lábẹ́ ààbò pẹ̀lú gẹ́ ọ̀kan tó ń fún ní doggy style tó tẹ̀ mọ̀ pàgbàlagbà lòun kó má kó sórí ẹ̀ tó bá di àárọ̀ wá fi helicopter wá fi move ẹ̀ wá. Do you know how many all those helicopters tẹ́ ẹni tó ń lọ lókè yìí àwọn governors yìí nìyà àárọ̀ lọ máa ṣe move wọn kọ́ helicopter náà tẹ̀ já kó já wálẹ̀ kó pa wọn dànù bomb bastard. And we are here now àwọn èèyàn wà all over the world and feel fún yín and concern fún yín ẹ̀yin kan wà concern fúnra yín àfi kẹ́ bá ti ra data 2 naira yín 200 naira òṣì yín data ẹlòmíì tún àwọn ọmọ mi ló máa ń jẹ́ kí n mọ̀ pé àwọn máa ń yá data ẹ̀yà data ẹ̀wá yá data yẹn wá jókòó sórí ibi tèmi ti ń sọ̀rọ̀ ẹ̀ wá máa point finger fún wa kò ní dá fún gbogbo yín ṣé mi nìyà ń jẹ
ti jẹ́ṣu àtẹ̀yìn lálẹ́ nísìn bẹ́ẹ̀ ni mo ti jẹyin kọjá láàárọ̀ ọlọ́run ẹ̀ kì í sọpọ̀ àwọn orin lálẹ́. I'm very okay within the little that I have. Ẹ̀yin ò wá okay because kò sí security. Nàìjíríà nìkan lẹ́yìn lo burglary káàkiri lẹ́yìn táwa bá ti fi kíìtì tàdé sún kan sí lẹ́yìn that's all. Kò sẹ́ni burglary kìíní kankan because Jésù Kristi kọ́ la gbé. Yes, I mean you can pray in your house for evil attack because ojú tẹ fi ń wòyàn báyìí ní oríṣiríṣi ojú òṣì káàkiri ẹ lọ fojú yẹn knock gọ́vnà yìí kó jábọ́ lórí helicopter tó ń gbé bọ̀ láti Abuja because inú state lè kọ́ máa sùn. These are governors doesn't sleep in the state. Monday to Sunday they are not sleeping in the state. Bí a deputy wọn lè máa sùn lẹ́ǹkankan. But àwa lẹ́wà máa point finger sí bígbà tó yẹ pé àwa ni problem yẹn ṣé mi ni problem yẹn èmi kọ́ ni problem ní Ogun state now. We are highlighting that we are all in danger. Ní wọn pa pastor kan ẹ gbé bọ́dì ẹ lọ́kẹ́ lọ drop ẹ̀ síwájú ilé gọ́vnà náà tó bá pa tẹ bá tì mọ̀ pé ìfẹ́ sí òkú yẹn níṣẹ́ òtútù di problem because tó bá gbé lọ mọ́ṣúárì wọn máa charge wọn lówó owó tó ní tẹ́lẹ̀ in the first place. 2 o'clock la máa parí program yẹn. Táwọn Fúlàní wá ṣe níbí báyìí rẹ̀ wọ́n wá ajá gbogbo bí ẹ̀wù bullet lára lẹ̀ so bullet ní ibi bullet lẹ́wọ̀n so pastor tí wọ́n parí níbí báyìí ẹ jọ̀wọ́ ìgbà tí wọ́n lọ ibi ọ̀nà ọ̀dọ́ aṣímọ̀lówó yẹn náà gbà lọ. And this is Redeemed Christian Church of God. Lára àwọn branches wọn kan ni. Headquarters ní full security. Subordinate ní security. Ẹ̀yin wá ń fara wé headquarters. Ṣé ẹ mọ̀ pé tó bá fi lọ sí headquarters, firepower wà níbẹ̀. Kí Fúlàní try láti lọ sí the main headquarter RCCG. Ẹ mọ̀ pé wọ́n níbọn nínú bẹ̀. Tó kó sójà jáde. But ẹ̀yin kélébé kí lẹ̀ ń ṣe night vigil fún ẹ̀ ń fara wé headquarter ẹ lọ join headquarter now tẹ bá kúkú mọ̀ pé fẹ́ máa ṣe night vigil ẹ lọ join headquarters yín kẹ́ lè protect àwọn èèyàn yín. Why are you putting our people in danger? Ṣùgbọ́n ẹ fẹ́ pe Jésù Kristi. Why are we putting our people in danger? Àwọn tó kú lọ nísìn 7 people tó kú lọ tọ́bìnrin bá wà láàrin wọn nísìn wọn máa bá àwọn sùn lọ́fẹ̀ẹ́ ni àwọn èèyàn kàn tẹ̀ ń jẹ kìíní yẹn nísàlẹ̀ lọ́fẹ̀ẹ́ ni wọn ò sanwó fún. And we are there every day telling you guys that the situation is getting worse. So wọ́n ń ṣàlàyé ibi tí ìbọn gbà lélẹ̀. No, ẹ̀yin ò gbọ́ nígbà tí Fúlàní terrorist wá fi assassinate bàbá wa sínú ilé. Let's listen again. Tábà káàárọ̀ nǹkan ẹ̀bá ní káká lẹ́ni ní káàárọ̀. We are telling you that the country is no longer safe for every one of us. Kò safe àwọn àtàwọn àníta, kò safe ẹ̀yin tẹ̀wà nínú ilé. Ẹ fi kò safe fún wa ni. You think we are happy that the money is 1,000 naira? Òfin ìpè inú mi ń dùn sí. Where 10,000 naira nísìn kò ra unit 134 unit electricity fún mi mọ́ pẹ̀lú àwọn family mi nílé. 10,000 tá fi ń ra 134 unit ó ti di 104 unit wọ́n yọ 30 kúrò lórí ẹ̀ because of this inflation. Ṣé fípa wa náà mọ bó ṣe ń pe Ọlọ́run ni. Ẹ stop gbogbo night vigil tẹ́ ń ṣe especially in church kékeré yẹn. Ẹ ní manpower ẹ dẹ̀ ní governor tó fi solve the problem yẹn. Ẹ fi night vigil sílẹ̀ for now. Ẹ pe Ọlọ́run níwọ̀n bá tẹ lè pé títí di 8 o'clock kó kẹ́tì church kólúkálukú máa lọ. Tí bá jáde lóru yìí nísìn which I can still go out. Tí bá lọ fi gbogbo church wọ̀nyí wọ́n tẹ́ olúkálukú ti lọ. Bí àwọn church kankan tó jẹ́ táwọn ti Yorùbá náà lọ máa ń ṣe night vigil ọ̀dẹ̀ máa tira wọn mọ́nu lé mi wọ́n dẹ̀ gbọ́dọ̀ control voice wọn torí ilẹ̀ ti ṣú. Àní kẹ́ má ṣẹ̀sìn àdẹ̀ ní ká má ṣe ìjọsìn but for now Yorùbá territory is in danger. Gbogbo bí tẹ̀lé ń kọ́ àwọn léyìn sí mo bá ṣòta church náà gan ṣe yẹn máa wọ́ndà pé kí ló fantastic nínú bíbá lókò síbi tọ́lọ́run ti lè gbàdúrà.
but ẹ̀ńkọ́ church sí gbogbo ibi tó yẹ pé àwọn people yìí kọ́ máa fẹsẹ̀ rìn wọlé ni wọ́n ní di mọ́tò okay ẹ lè bí nǹkan kan bá ṣẹlẹ̀ nísìnyí bíbá àyàn àpò 999 within 8 minutes maximum wọ́n máa dé bíbá mo kí mọ́mí wa comfort ológunjà mo kí yàwá títí lọ́lá títí láyàrá. This is why we are saying to you that, you know, responsibility of the state is with the governor. But we are telling our representative that, look, politics, but this politics is not even protecting our people anymore. Our people are now in danger, and we are concerned. We can't continue like this and be living in denial. Then I near abroad. Then I hope you can see it again now. Abakuku ti sọlé náà bá ti dọ̀la olúkálùkù ti gbàgbé. Ìdálọ́nà tí àwọn tọ́pa lọ́wọ́. Ta ló pay compensation fún àwọn tọ́pa. Òkè ọ̀dà pé Tinubu fún wọn ní 50 million. Ọlọ́run jẹ́ kó rí gbogbo 50 million distribute fún àwọn tó yẹ kó fún. Inú 50 million náà lọ́ọ́ máa ti jí 20 nínú ẹ̀. Every one of us is now scared every day. Call about the Latin Nigeria by Ayakosuke. Hospital 0, security 0, education 0, warfare 0. Why should we then want to suffering with Titan? My print Titanic. So that call marry. And the Titanic in Nigeria, it is sink. What is sink? And far away, àwọn media tó ń parọ́ fún ní Nàìjíríà. And far away, àwọn kíní kan gist lover pẹ̀lú security. Púpọ̀ nínú wọn, those big influencer yẹn, táwọn náà bá fẹ́ wọ́n move pẹ̀lú security gidi ni. Ó wà expensive láti ní orderly àbíkílẹ̀ máa ń pè. Because you'll be responsible for them. So the bad of man ṣe night vigil. Ẹ gba sójà síwájú church yín kẹ́ra gogoro fún kó ti mọ tí kó má kàn lọ yìnbọn pa yín nígbà tó bá ti mọ gogoro yóò ní. Torí àwọn yẹn náà bomb bastard ni wọ́n. So gbogbo in churches kékèké àní kẹ́ má ṣe prayer àní ẹ fi ọ̀rọ̀ night vigil sílẹ̀ for now. It's so painful to be seeing, these, kind of footage. Bàbá yẹn ti kú sílẹ̀ lẹ́nìsín. Kò sí forensic. Òyìnbó kárí láyé. We have a long way to go. Now kò ṣe forensic kankan. Wọ́n kò gbé body yẹn. Ìgbà míì gan incident ẹ kọ́ pé wọ́n gbọ́dọ̀ tí touch anything. Wọ́n kọ́ gbogbo ẹ̀ kọ́ or document anything. Òkú ti kú náà nìyẹn. So how do we want to now even identify, think then got and waste time around pẹ̀lú gbogbo yẹn. Tẹ̀dí bá pa àti the level yẹn rárá. Incident bá ṣẹlẹ̀ báyìí nísìnyí bíbá. Àwọn tó máa wọ white, máa dé forensic, máa take capture gbogbo àyà picture, àyà gbé nǹkan síbẹ̀. All ìtọ́jú ẹ̀ for the next 5 years. Later lọ́kọ̀ máa sọ pé kí ni ìfẹ́ jọ the same person tó lọ ṣe kankan ní Manchester. And if you're the same person to commit a crime, why they match it together and automatically they can pin the person and say, ìwọ ló pààyàn kan ní àdúgbò wa ní 5 years ago. Incident kan ṣẹlẹ̀ ní àdúgbò kan ní tíyàn kan send image sí mi video. Mo wá lórí Twitter, mo wá lọ rí wo video. Bọ̀bọ́ yẹn fi gba bicycle lọ́wọ́ man yẹn. Mo post it. But mo lè post ibi tí yẹn lórí YouTube, but mo post the other one tí ẹni tó bá mi record to send it to me. Money freelance káàkiri, we're all over the world. And you can also help us as well. If you see anything that is there, then send the list here. Just take a short clip and send it to me. But boy, dúdú yẹn fẹ́ gba bicycle lọ́wọ́ èèyàn kan. Wọ́n sọ fún ẹni tó send it pé bọ̀bọ́ ní bicycle yẹn stupid. Èèyàn mọ̀ bẹ̀ dání, ó wá ń súnmọ́. Now, òun ti wà lọ́spítù nísìn. Though wọ́n arrest bọ̀bọ́ yẹn náà. Ó wá padà lọ fi báàgì. Ẹni tó bá wà lórí Twitter máa rí delivery driver. Leave the bicycle alone because we have too many psychotic,
people around the world. They also feel in prison because I'm wondering, kí ló fẹ́ fi bicycle yẹn ṣe? These are branded bicycle anyway. Okay, I don't know. Eventually, ó stab bọ̀bọ́n yẹn níkùn. Wọ́n ló stab ẹlẹ́ẹ̀mejì. But wọ́n pin òun náà mọ́lẹ̀ tọ́lọ́pàá fi dé. That is a society that have security. Àwa ò tí ní security rárá. So ẹ fi gbogbo ọ̀rọ̀ church service tẹ́ ń ṣe sílẹ̀. We are 12 minutes to the end of the program. 2 ni máa parí program yìí. So that ká lè lọ sùn. Táwọn Fúlàní wá ṣe níbí báyìí rẹ̀ wọ́n wá. Bí a Bible gan ló wà lẹ́lẹ̀ pẹ̀lú máa náà gan sọ. Táwọn Fúlàní wá ṣe. Ṣé ẹ ṣe ń gbọ́ Fúlàní ni? A ti ń sọ fún yín pé Fúlàní wà láàrin wa. Wọ́n ń bọ̀ àti fẹ́ wọn mọ́ra gan. Àwọn gan ló máa fún wọn ní information pé church yìí máa ń ṣe ìjọsìn. Church tó yẹ pé tó bá gbá gbogbo yín lọ gbá yín bọ̀ nísìnyí ní 1 million naira nínú account. So why are you putting yourself in risk? Kí ló ń fi ra wá sínú risk fún? Àwọn ọmọ ìjọ yín nísìnyí tọ́nà sọ́bẹ̀ ní gbogbo fóònù tán lò. Bí a tó bá kọ̀ ní fóònù kékeré kan tó máa fi ń ṣe TikTok, because when I look at the host, church there, I mean, yeah, they're just a branch to the, Redeemed Christian. I'm going to release statement. Bí àwọn tẹ̀sí gbogbo àwọn ọmọ ìjọ wọn kan ti kú. Nigeria. The headquarters of Redeemed. I'm not sure whether they've released any statement. Because this is a Redeemed Christian Church of God. Àwọn ọ̀gbọ́ pókú. Ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ̀yin Redeemed tó wà ní UK, ẹ̀yin ọ̀gbọ́ àbí. Koiki nìkan ló gbọ́. Ní human feelings. Kẹ́tẹ̀ release statement kẹ́tẹ̀ lè kà síta pé ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, Canada, Europe, Asia. So bàbá Débóyè gbọ́ pé wọ́n attack church àwọn kan ní kíní. Nonsense and jagbajantis. Ẹ káàárọ̀. Tábà káàárọ̀ nǹkan. Táwọn Fúlàní wá ṣe níbí báyìí rẹ̀. Mo lè fún yín ní description bẹ́ẹ̀ ni ẹ ṣe sùn kalẹ̀. Fẹ́yìn tẹ́ ti rí fídíò yẹn. Aṣọ green lọ́wọ́, wọ ṣòkòtò brown, òun ni pastor bẹ́ẹ̀. Báyìí ló ṣe káwọ́ sókè. Ó wà nílẹ̀. Aṣọ yẹn ó wá sókè dé ẹkùn ẹ̀ ṣó, belt wà nísàlẹ̀. Ẹsẹ̀ yẹn cross lọ báyìí. Plastic bag kan wà. Ẹbí a fi ń gbé àwọn fẹ́ fi gbóúnjẹ tẹ́lẹ̀ ní kò tẹ̀ yéèyàn. Plastic bag kan wà nílẹ̀. Ilẹ̀ lẹ́yìn wà táìlì ni. But tẹ́ bá wo further down so orí ẹ̀ face ibi ilẹ̀kùn. So àwọn chair oní pákó, àwọn chair àwọn ní white yẹn. So bí àgbà tí ìbọn yẹn bà, ìbọn yẹn bíbá ni ìbọn yẹn ti bà. So ẹ̀jẹ̀ yẹn Nàìjíríà olórí burúkú nínú Nàìjíríà yẹn. Ó kàn mú ẹ̀jẹ̀ lójoojúmọ́ ni. Ìlú yẹn kàn mú ẹ̀jẹ̀ lójoojúmọ́ ni. Accident kan náà ṣẹlẹ̀ ní Benin ọ̀rẹ́ àbí nǹkankan ní last week. Accident yẹn bad gan. To links mo kẹ́ ẹ má jẹ́ kí àwọn kidnapper ń bọ̀ lọ́dọ̀ wọn. Kọ́ túbọ̀ máa fi music disturb yìí. Níjọ́ tí kidnapper bá débẹ̀ kí á lọ máa stop music of in disturb. I don't think they do networking with the big headquarters. So kí lẹ wá ní branches fún káàkiri. Waste ẹlẹ́lẹ́ni. Méjì wà lọ́spítù. Wọ́n ti kó méje kọ́ lọ́nà kó lọ àbí mẹ́sàn-án. Wọ́n wá ọjà gbogbo bí. Níjà. Mo ń wo gbogbo lẹ́lẹ́ church yẹn. Tàbá ní Yorùbá country. Àfún ní security. Church gan lè ní access láti ní fund tó máa gbà. But the most important thing that will be secure. Kò sí security ní state kankan. Everybody Ọ̀yọ́ lẹ́wà. Wọ́n farawé àwọn diaspora. Diaspora ti gbọ́n tó bá ń bọ̀ nílé máa ń béèrè fún extra security ni o. Tó bá fẹ́ wá ṣe nǹkan. Wọ́n dẹ̀ mọ̀ bí tó bá jẹ́ pé wọ́n ń gbé bọ̀ ní rural area. In tó bá ti mú diaspora pé in tó fẹ́ ṣe nílùú wọn pé kò ṣe tó lè ṣe lẹ́kọ̀ọ́ confirm they're coming with heavy security. Wọ́n bí Fúlàní náà kó jáde. Ẹni máa kú ni.
I'm talking about the diaspora. Diaspora tó fi wá ṣe nǹkan ní ìlú ẹ̀ ní Ondo, l'Èkìtì, ní Kwara, ní Kogi tó dẹ̀ mọ̀ pé bí a diaspora kankan náà máa tẹ̀lé wọn wá fún event bí a ìzù tó bá ti lè ṣe ní Lagos State anywhere tó ti ṣe including Ogun State every security ló máa tẹ̀lé wọn convoy. Èmi witness yẹn náà nígbà tá à ń lọ sóńdò pẹ̀lú àwọn Ondo authority. Àwa bí security attack kan tó kó ṣẹlẹ̀ láàrín bá ṣe ń lọ yẹn every security gidi la gbé dání because it was a convoy so ó wà níwájú ó wà láàrín wọ́n dẹ̀ wà lẹ́yìn just in case. Nigeria was safe o. So we're just about 7 minutes to check out of the program. Bullet, so pastor tí wọ́n parí nígbà ẹjọ́ wọn ìgbà tí wọ́n lọ ibi ọ̀nà ọ̀dọ̀ aṣemọlówó yẹn náà gbà lọ. Ibi ọ̀dọ̀ aṣemọlówó náà gbà lọ kí ni ká wá fìyẹn ṣe ká trace wọn lọ sọ́nà bẹ́ẹ̀. So dákun bá wa solution ṣe. No, ta ló ń sọ fún pé kó dákun kó bá àwọn solution ṣe ta ló ń direct ẹ̀ sí okay bí a governor ṣá o. No pity you anyway. I'm sorry. No, I don't pity you guys. Like the governor yẹn ẹ lọ protest níwájú dé governor ẹ jà gbọ́ ti ìyàwó yìí. Still have problem kò tí sọ̀bù nínú igbó yẹn lọ sá lọ ọ̀wọ́n nìyẹn tó ń lé wọn àtọ̀wọn boys yahoo tó ń lé wọn so wọ́n sáwọ́ nígbó yẹn kò sẹ́ni tó lè tẹ̀lé wọn. Ṣé gbọ́ kò sẹ́ni tó lè tẹ̀lé wọn wọ́n sá wọnú igbó wọ́n rí wọn tó ń sá wọnú igbó. This one is another one o mòwe lélẹ̀ tí ṣẹlẹ̀ o wọ́n pè bí a mọ̀ long bridge àbíbí kan mọ́mí wa yìí follower Yorùbá nation ni wọ́n wà nínú mọ́tò tí wọ́n fi di pé wọ́n ní she could have been kidnapped but wọ́n náà ọmọ yahoo bí àwọn ọmọ yahoo yẹn tó ń lọ ti wọn àwọn yẹn náà ní ẹrù lọ́wọ́ nínú mọ́tò àwọn yẹn ló gbẹ́rù jáde pé níbo ayé àpàrà wá sí bíbá ẹni if not bí àyà ẹ̀ nísìnyí bí àwọn ọmọ ọba send message mi pé Mr. Koiki ti kidnap mọ́mí wa o ọlọ́run járe o but ọlọ́run tá à ń sọ yẹn àmọ̀ pé fàbú ni o bá a ṣe ń sọ̀rọ̀ nísìnyí tó bá máa fi dọ̀la tó tún máa fi dọ̀tún la so nothing is changing so mo bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa nílé mo kàn lè bẹ̀ yín ni o mo kò wọ́n ẹ̀ kúkú ní gbọ́ torí ẹ̀ ń gbọ́ program mo bẹ̀ yín àná náà ló ṣẹlẹ̀ tí mo wéyìn àná ló ṣẹlẹ̀ it happened yesterday then play ọdún yẹn tán délẹ̀ àná ló ṣẹlẹ̀. wọlé ní igbó yẹn lọ sí wa kẹkẹ tó dé lọwẹ no bẹgà ibẹ̀ ni ó ti happen bẹgà yes bẹgà ibẹ̀ ló ti happen for my first time nígbà tó ti ń pariwo láti jẹ this is my first time. ẹ gbọ́ wọ́n ní first wọ́n nígbà tá a ti ń pariwo because àwọn wà lórí program pẹ̀lú wa in the last 2 years ìyẹn mọ́mí wa yìí Nàìjíríà làwọn ń gbé wọ́n ṣe diaspora she was the one involved in this attack by the Fulani terrorists Iba for inward beggar yeah. They are Fulanis. They are Fulanis. Torí wọn bójú wọn, they are Fulanis. Yorùbá lè ṣe nǹkan mẹ́rin, they are Fulanis. Then I think she was having a conversation with somebody. Did she send that again to me as well? Àná ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó boys yẹn tó jẹ́ pé wọn náà níbọn lọ́wọ́. Ṣẹ́ńgbọ́n, èmi ò fẹ́ fi gbẹnu sọ́délẹ̀ ni. Wọ́n náà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó boys. Àwọn náà gbé ẹrù dání. Àwọn èlò gbẹ́rù síta pé níbo ẹ imagine tó bá yẹ pé mọ́tò ìyàwó boy yẹn kò sí lẹ́yìn bus táwọn mọ́mí wa wà nù ẹ̀ ní táwọn sọ kí la máa sọ nísìnyí. They would have been kidnapped. This happened yesterday.
àná Sunday ni mò ń sọ yìí o ti church tá à ń sọ yẹn ó dà pé yẹn ṣẹlẹ̀ ní Friday mọ́jú Saturday ni o another one tí mo ní mo tẹ̀lé play audio yẹn wọ́n ti send the video yẹn sí mi because yẹn wà very sensitive so there's a lot happening and still a lot is underreported bí ta kàn report náà ni. òun náà sáwọ́ kó fún wọn pọ́ìsì yẹn ni ọlọ́pàá wa accuse wọn pé níbo ló ti rí bọ́ wọn lẹ́nu àwọn náà ní láńsẹ̀nsì ẹ̀ sókòsíkò tó máa ṣẹlẹ̀ ṣé pẹ̀lú nǹkan tó wọn Fúlàní yìí ṣe ṣé kọ́ pa àwọn tó nílẹ̀ Yorùbá ni àwọn bọ́ìsì gan ti kàn ránṣẹ́ wọn. láti Long Beach dídá Bàgádà. Bàgà. ibi gbígbó ẹ̀ I witness it today on plan ẹ̀ jáde on rọ̀bọ̀ àwọn ní ìdáko tó kọ́ mọ̀dáfẹ́ ẹ̀kọ́ stop lójijì ọkọ̀ rọ̀bọ̀ ọmọ ìyá tó wà níwájú tó gbọ́mọ kékeré ọgbọ́n ẹ̀ ṣubú èní ní kí náà ṣẹlẹ̀ ají. Anyway, kọlọ́run Elédùmarè kó jẹ́ kí àwọn bá wa kó bá àwọn gọ́fúnà sọ̀rọ̀ ẹ kó support fún Àmọ̀tẹ́kùn OPC ọlọ́pàá ìbáwá la lọ́lọ́pàá nísìnyí àwọn la ní IG kọ́ reinforcement sí gbogbo state now especially nílẹ̀ Yorùbá kọ́ roko díẹ̀ sọ́dọ̀ tiwa so that ẹ̀yin tẹ̀ ń pariwo ọmọ wa ni kì í ṣe ìdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká gbé lẹ́kẹ̀ẹ́ lọ sí ìdí bẹ́ẹ̀ lómìn but yet our people are living in danger. Mo kí gbogbo wa ká tó pàdé ní ìbílẹ̀ bá mọ́ kọ́lọ́n kó jẹ́ ká sún ayọ̀ Ọláyọmí Kóìkì lèmi ń jẹ́ tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media bringing the world closer to your doorstep. Peace out. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o ó ràn yín la máa sùn ó dàárọ̀ bye for now.